ẹ kú àtijọ́ ṣe dáadáa ni mo ní forí kí n wọlé ní o bó lójú ọjọ́ lọ́dọ̀ yín ẹ káàbọ̀ jẹ́ ń rẹ̀wọ̀n mi ńlẹ̀ díẹ̀ ó dáa lábala lérèfé náà ní o ibo la yọjú sí látojú window aeroplane lójú òfurufú lékeleke bàmíléke ẹ̀yà àdàbà kí ni í ṣe mí bí orin báyìí ẹ jẹ́ àròdọ̀ ààrẹ Tinubu a tún ti gbọ́ pa ààrẹ Tinubu wọ́n ti tẹkọ̀ létí wọ́n ní wọ́n lọ fún annual leave 2025 wọ́n ní ẹ̀yin tẹ́ ẹ mọ ìṣirò àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ ń wá fact kiri wọ́n ní ẹ yà lọ́dọ̀ Òbí kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé kó bá yín check kó fact check pé sáàrẹ Tinubu ti lọ sí leave ní 2025 wọ́n ní lára leave àwọn ní o kó calculate ẹ̀ dáadáa President Ahmed Tinubu wọ́n ní wọ́n kúrò ní Àbújá lónìí ọjọ́ 4 láti bẹ̀rẹ̀ working leave náà pé o wọ́n ní àwọn ògbéjọba alẹ́ working vacation ní Europe wọ́n láwọn ó dé UK àwọn ó sì dé France mo ní àrẹ́sẹ̀ pa wọn ni àti mọ̀ pé tó bá ti dárúkọ UK ibi tán lọ náà nù ọjọ́ 10 péré náà làwọn olù péré wọ́n ní kí Òbí wọn wà complain o kó mọ̀ sọ wípé káwọn mọ̀ gba Benue lọ káwọn mọ̀ gba Taraba lọ o àwọn fáwọn èèyàn lé tán ṣiṣẹ́ igbákejì àwọn náà ó sì wà ń ṣẹpẹ́ bó ti jẹ́ pé àwọn handobalẹ̀ lọ́wọ́ ààrẹ olódòdẹ́s. ó dá ẹjẹ́ kó ń bẹ ẹjẹ́ tarasasa de Kwara Patigi local government là ń lọ o ẹ rántí fọ́nrán yìí ẹ rántí àdúgbò tá a fi hàn yín lára àwọn àdúgbò tí wọ́n ní ó ti dahoro ní Kwara ní o táwọn èèyàn sá lọ tefetefe wọ́n fi lélẹ̀ fọ̀nà lẹ́ arẹ́dìyẹ arájá rí nǹkan ọ̀sìn wọn ṣùgbọ́n àwọn gangan tó ní nǹkan ọ̀sìn wọ́n sì ń lé o wọ́n sì rántí dágbére ibẹ̀ la tún ti wá ń gbọ́ wọn ní lónìí gangan wọ́n ní wọ́n pa èèyàn 2 bàbá àtọmọ nínú mọ́ṣáláṣí wọ́n ní nǹkan ṣe ní Katsina wọ́n tún ti ṣe ní Kwara ó mo ní ilé ìlàgbà inú mosque wọ́n ń kírun lọ́wọ́ ni wọ́n níbẹ̀ náà ti pa wọ́n ní kó tán nǹkan ṣe nílẹ̀ Haúsá wọ́n ti ń ṣe nílẹ̀ Yorùbá kí ló tún wá ṣẹ́kù kílẹ̀ ń dúró dè gbogbo ẹ̀yin ọba lọ́ba ó dáa ikọ̀ kéje yín ẹ̀ mọ́ tẹkọ̀ létí sí ọ̀dọ̀ ààrẹ olódòdẹ o ó sì wá ṣe báyìí ààrẹ ò sí lé a jẹ́ pé ọba Gandhi bàbá wa ọba Ògbómọ̀ṣọ́ sọ̀hún wọ́n wà fortunate lánàá láti bá olódòdẹ ńlẹ̀. bẹ́ẹ̀ náà la tún gbọ́ bá pàdé inú àkójọpọ̀ ròyìn lónìí pé ààrẹ Tinubu ti pa láṣẹ fún gbogbo àwọn ẹgbẹ́ army àti JTF pé kán rọ́ lọ sí Katsina ó wá ń jọ bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn bandits tán ti gbọ́ wípé wọ́n ń bọ̀ wá fín àwọn bí ìgbà tán bá ń fín èkúté mọ́nú sàárẹ̀ pé wọ́n ń bọ̀ wá fín àwọn mọ́ àdúgbò àwọn mọ́ támákì àwọn ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti ń sá káàkiri báyìí ilẹ̀ Yorùbá ó sì gbolè ògbọ́lẹ̀ lọ́rọ̀ kan a mọ̀ wo bí ṣe ń lọ a sì mọ̀ jẹ́ yín lábọ̀ o ṣùgbọ́n àsìdè happen ó ń là wá ní kájú sí ilé tí kájà yín sí o bẹ́ẹ̀ náà ni ẹ bá pàdé inú àkójọpọ̀ ròyìn níbi tí ààrẹ Tinubu ti pa láṣẹ wípé kán kó àwọn àmì lọ sí Katsina bẹ́ẹ̀ náà ni àwọn àgbààgbà ilẹ̀ Haúsá àwọn arẹwà náà ti ń sọ wípé káàrẹ Tinubu wá declare state of emergency bẹ́ẹ̀ náà làárẹ ti sọ wọ́n ní state police ti wá di dandan ó wà inevitable gbogbo ẹ̀ àti kójọpọ̀ nínú àkójọpọ̀ ròyìn ẹ jẹ́ àkóhùn Patigi. ẹ jáde àfihàn báyìí níbìkan ní Kwara náà ní ìpínlẹ̀ Kwara àwọn yúùtù náà kóra wọn jọpọ̀ òpó sọ àwọn. ẹ jẹ́ àgbọ́ lẹ́nu wọn sòsè kí ni nǹkan wọn lóminú gan-an a ní ká tó kó Kwara ká kúkú kó gbogbo ẹ̀pọ̀ yẹn ni ó yá ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ ga wọn sí Mike. All the youth from each local government in Kwara South gbogbo wa la wá sí palace Olúpọ̀ báyìí as the chairman council of traditional rulers and Oba in the Igbo area we are here to show our mind on a peaceful rally and protest. èyí tó túmọ̀ sí pé gbogbo ọ̀dọ́ ní Kwara South pàápàá ilẹ̀ gómìnà gbogbo apáta wà ní ààfin ọba Olúpọ̀ tí ó jẹ́ alága fún àjọ lọ́balọ́ba àti ládéládé ní ilẹ̀ gómìnà láti wá fi ẹ̀hónú hàn bí wọ́n ṣe ń pa wá lẹ́bi tí wọ́n pa wá lára tí wọ́n ń jí wa gbé tí wọ́n sì ń gba owó iyebíye lọ́wọ́ wa àwọn mọ̀mọ́ wa àwọn ìyàwó wa àwọn bàbá wọn lè lọ sí oko mọ́ àwọn ajínigbé agbésùnmọ̀ bí agbébọn wọ́n pa wọ́n àwọn Fúlàní ni wọ́n ń pera wọn tí ilẹ̀ wa kì í ṣe ilẹ̀ Fúlàní kí wọ́n jọ kan bá wá nǹkan ṣe sí kí ìjọba gbà àwọ̀ ọ̀dọ́ láàyè láti ṣiṣẹ́ fún alára wa kí wọ́n tú wa kalẹ̀ lẹ̀ àkùbẹ̀rù ojoojúmọ́ náà fi pa á lẹ́bí. wọ́n gbé yàn lẹ́yìn mọ́jú yìí wọ́n pa àlàyé lórí àárọ̀ òní lánàá wọ́n gbé yàn ní òru mọ́jú òní wọ́n gbà ní lórí àárọ̀ òní lánàá ẹlẹ́yìn láàárọ̀ yìí àwọn ọdẹ sì wà ń bẹ̀ ìjọ làbẹ́sẹ̀ yẹn dà Ọlọ́run máa gbà fún wa kíjọba fún wa ní full support. kíjọba jẹ́ ọ̀kan fún wa ní full support kọjọ́ nítorí Ọlọ́run ọ̀dọ́ náà fẹ́ jáde àwọn ọ̀dọ́ fẹ́ jáde ó ti sú wa. gbogbo àwọn ìyàwó olè lóko mọ́ àwọn bàbá olè lọ sóko mọ́. bí wọ́n ti ń pa abẹ́ náà ń ba oko wa jẹ́ náà ń ba ogun nǹkan ọ̀gbìn wa jẹ́ wọ́n wọnú ilé ìlú ti dá oró tán wọ́n wá lórí nílẹ̀ gbóná kí wọ́n jọ kíjọba kó bá wa dá sí ọ̀rọ̀ yìí. ó rèé o kásán sọ pé àwọn oníròyìn náà ń gbéròyìn fògànnà òun lẹ ti gbọ́ lẹ́nu wọn ẹ̀ ó dẹ̀ jẹ́ àkóńbẹ́ jẹ́ àdọ́dọ̀ ìkànnì àwọn pásítọ̀ yìí ó ń jọ bí ẹni pé wọ́n ṣẹ̀ fi wọ́n joyè ni ó wá ń gùn wọn gan wípé
ọwọ́ àwọn ti tẹ̀kú dà àwọn béèrè ikú tó pa bàbá àwọn àti ojúgbà àwọn pé àwọn fẹ́ fèsì àwọn Fúlàní herdsmen squarely pé kí ìjọba kan mọ̀ dá sí mọ́ o pé báwọn ó ṣe ó dọ̀wọ́ àwọn o pé àwọn kan fẹ́ fi tó ìjọba létí ni Kristẹni làwọn ṣùgbọ́n àwọn ò ní gbà mọ́ ẹ ní sùúrù ẹ ṣe àwọn ò ní sọ fáwọn yúùtù àwọn kan ní sùúrù mọ́ àwọn fẹ́ fèsì ẹ̀ squarely mo ní yes àti dé ìkórìtà yẹn báyìí. Abalajọ táàrẹ Tinubu fi sọ wípé state police is inevitable. In Bindi, host Riom local government. I was in India, I was watching. Now that I'm in the executive council meeting of Church of Christ in Nation, since yesterday, you see my eyes, I was struggling with sleep. I don't know how to sleep. Since yesterday, they wanted to invent it, Nyarwe. Nyarwe is an area in Fan district under my jurisdiction. Every time they will call us to calm our youth, while their own youths are not being calm. They invaded my real biological village in Rim. Jolly was under attack. And look at us now, even in the village, they cannot sleep. If my people cannot sleep, how can I sleep? I have spoken, and God has broken the power of the sickness that was in me, so that He will keep me alive to come and speak on behalf of His people to Washington DC White House. Ní ìpínlẹ̀ Plateau lẹ́tí ń gbọ́ tí bàbá yìí tí wọ́n ti ń fohùn ránṣẹ́ wọ́n náà ṣẹ̀dé láti India ni wọ́n sì sọ pé Ọlọ́run tó fáwọn lórí ọ̀fẹ́ láti bọ́ lọ́wọ́ àrùn jẹjẹrẹ wípé àwọn ń bọ̀ láti wá fèsì ilé láwọn ọ̀tá lé gan torí àwọn ti rè fèsì ọ̀tá òde Ọlọ́run tó gbà wọn yóò tún gbà wọn lọ́wọ́ àrùn jẹjẹrẹ tí wọ́n ń pè ní Fúlàní herdsmen tí ò mú àrùn jẹjẹrẹ pa àwọn fẹ́ fẹ̀mí àwọn lélẹ̀ fún àwọn ẹbí àwọn fún àwọn ìyekan àwọn fún àwọn aráalé jurisdiction àwọn tó jẹ́ èèyàn àwọn tí wọ́n ń pa nípakúpa ní Plateau pé àwọn ò ṣeko àwọn ò gbọ́mọ́ àwọn ò calm down àwọn ò fi èdènú àwọn ò fẹ̀dọ̀ lórí òróǹro mọ́ àwọn fẹ́ dìde àwọn fẹ́ defend ara wọn. Gbogbo ìgbàkúgbà èmi àtàyà tá a bá ti rí tí àwọn Kristẹni ilẹ̀ Haúsá ń hustle tán struggle tí wọ́n ń làágùn tí wọ́n ń lálàṣẹ báyìí àánú wọn máa ṣe mí wípé àní tán bá sọ pé ta ní practice Christianity jù ní Nàìjíríà àwọn tilẹ̀ Haúsá chapter ni ṣé ẹ rí àwọn tilẹ̀ Yorùbá tilẹ̀ Igbo àwọn ń fẹlá ni wọ́n ń fẹ̀kọ́ jẹran gbádùn ní Christianity tiwọn wọ́n sì rán àwọn tó wà nílẹ̀ Haúsá bí nǹkan ṣe wọ́n báyìí ẹ̀ ní gbọ́kànmọ́ kẹ́dùn àbí mo purọ́. Ọlọ́pàá àwọn aláǹfà ń fún ní nǹkan nínú gbẹ́ká ọ̀sẹ̀ kúnnú lé nítorí ní ìtọ́wọ́ alẹ́ mo ní sáńkù pọ̀ láti ṣe gbogbo àwọn tí wọ́n kó fún ìwọ̀n lè mọ́ wọ̀ rí ẹ sáwọn àdúrà wọ́n lè dáwọn kún fàdúrà ní àdúrà yín nígbà lórí wa àdúrà yín nígbà lórí wa àdúrà yín ó sì gbàdé lẹ̀ wọ́n ní tí bá tó ti padà wálé máa pè yín kẹ́ wá sí mi lọ́dọ̀ mi kẹ́rù oúnjẹ mọ̀ nígbà sẹ́yìn ìdòwò kẹ́rù oúnjẹ mọ̀ kẹ́ wá sí mi lọ́dọ̀ mi kẹ́jẹ̀ sí mi náà kí n tó bá yín ra ìjà fẹ́ mọ̀ ta ní tí mo rí rè ọ̀nà ọ̀gánìsì kan kò tí ì pọ̀sùn kan tí ó lọ ó mà ṣe o ilẹ̀ ń jẹ́yàn mọ́mọ́ sáńkú lẹ́rí tí wọ́n ń sọ̀rọ̀ yẹn o nínú ìbànújẹ́ nínú ìpòrúurú ọkàn kọ́lọ́njọ́ kó bá wa múnú wọn dùn padà o kó bá wa ṣe àlékún oore fún wọn kó ṣàánú fún wọn kó má jẹ́ kán pẹ̀ ní mọ́. ó rẹ ẹja kò ń bẹ́ẹ̀ ní tó jọun la fi wé wọn ẹja dé ọ̀dọ̀ arákùnrin ẹ̀ rí i pé under my fifty lẹ̀ ń wò yìí igbákejì ààrẹ yín wọ́n ní ilé epo tẹ̀ ń wò yìí arákùnrin tó níní ọmọ Ìgbò ní Maxine nílé epo yìí nílẹ̀ Haúsá náà pé wọ́n ní sàdédé la rí fọ́nrán yìí tí igbákejì ààrẹ tó yà lọ́dọ̀ rẹ̀ wọ́n rí po wọ́n kíra wọn ọ̀gbẹ́ni náà gbọ́ Haúsá ṣùgbọ́n wọ́n ní kò ju ọjọ́ 2 sí 3 lọ lẹ́yìn ìgbà tí fọ́nrán yìí jáde tí inú igbákejì dùn wípé ṣé bí wọ́n sá fọwọ́ sí wípé kí Nàìjíríà pín ìwọ gbọ́ Haúsá wa ògbédè àwọn àbí wọ́n ṣèdè síra wọn wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ 3 àwátì ni wọ́n wọ ọkùnrin tí wọn náà ti pa mo ní ẹ mọ̀mọ́ fi ẹ̀sùn kan ẹni ẹlẹ́ni pé òun àti igbákejì pàdé kò mọ̀ dífá wípé àlọ́ rámirámi rẹ̀ pé igbákejì lọ́wọ́ sí ẹ jẹ́ á gbọ́ ẹ̀yin tẹ́ ẹ bá gbá Haúsá ẹ jẹ́ á lísìn bí wọ́n ṣe ń fọ̀rọ̀ wérọ̀ láwùsá tarákùnrin yẹn náà ń sọ wípé kò sí baba ńlá baba àwọn ganlẹ̀ Ìgbò wọn sọ pé káwọn divide mọ́ wọn sójú ayé ni gbogbo Ìgbò ló lọ́kàn àti divide ó dẹ̀ jẹ́ àgbọ̀nà ẹ̀yin tẹ́ gbá Haúsá ẹ̀ràn lọ́wọ́ ìyá mi Abubakar Fatima àti mọ́ mi Adébáyọ̀. Sai dai addu'a ga kasani.
Asankuni ba wanda zai kore ka. Amin oga. Amin. Benjamin Arewa ne. You salary Adamu. For our grandfather, they know some women will divide. Sorry, haka ba zai yi ba Allah ya. Na bale fa. Na ba ka alƙawari. Yara mun na a cikin kwana uku nan za su yi koran. Yawa ya kamata. Kwantar da hankalinka. Thank you sir. God bless. Ga jama'a mu su kwantar da hankali. Ko wai har ma addu'a nan. Ada yi addu'a nan. Na gode fa. Yawa. ó dé ọ̀nà ẹlẹ́tìrí yẹn ó kọ́lọ̀ mọ̀jẹ̀ kábọ́jọ́ lọ́jọ́ lọ nàìjíríà ápùn sáwọn èèyàn negatively ẹjẹ́ kó ń bẹ ẹjẹ́ wá dọ́dọ̀ ọmọ kékeré tẹ̀ ń wò yìí sí àlẹ́ pé lọ́mọ kékeré sẹ́yìn mọ́bìnrin mo kọ́rọ̀ mi jẹ ṣùgbọ́n ojú ẹ̀ ó sì kéré jọjọ kí sọmọ kékeré nú ẹ̀mí o wọ́n na ìkànnù àwọn ọ̀rẹ́ wọn nítorí ọkùnrin bẹ́ẹ̀ bá rí bọ́n ṣe láwọn ọmọ tí mú gbogbo ẹ̀ papọ̀ mo ní sí àwọn ọmọ náà rè nàìjíríà ṣẹ́kẹ́ṣẹkẹ̀ handcuff náà kó sí àwọn méjèèjì lọ́wọ́ ń bẹ̀ wọ́n ní mẹ́rin ni wọ́n sì ná ìkarùn-ún nítorí ọkùnrin. Their laundry guy called her that they are seeing some of their missing clothes, which she called Nancy, and Nancy should come to the house, that they should go to the laundry guy place, which Nancy said, okay, no problem. Nancy then said she was not at home. She also said she was not at home, but they should go to the house at that meantime. Mind you, we were 4 in number that left, which is Favor, but she's not here. We went to the house. When we got to the house, Favor, Becky and Nancy started having issues. We already had issues, but I kept it to myself because I don't want anything that would result to fight, but I kept it to myself. But that day, due to the alcohol influence, Favor was now also gingering me, like she was eyeing me, you know, go to your, she don't do those kind of. Bayelsa lágbọ́pọ̀ ti ṣẹlẹ̀ jẹ́ àkó lọ́dọ̀ àwọn ọmọ ẹbí mo tiẹ̀ ṣe ń wo ìgan ó sì háì síbẹ̀ wò ó ṣe ń sojú pẹ́lẹ́pẹ́lẹ́ due to wípé ń jíjà òun ti háì òun ti mọ tí yó ìmúkúmu táwọn ọmọbìnrin mú kiri nìyẹn o ẹgbẹ́kẹ́gbẹ́ na bad society ẹ jẹ́ àtọ́jú àwọn ọmọ wa o pàápàá jùlọ ṣe ra àwọn obìnrin àtọmọkùnrin náà jàre. Praise the Lord. I want to say a big thank you to everyone who has been praying for Nigeria day and night. We got to the airport today. I was baffled. I was surprised. I was excited at what I saw. Formerly, we used to line up at the immigration, but now it's done digitally. We just opened our data page and placed it on that machine, and the door opened. So there was no need for all these long queues. No need for that. Nigeria is working, and we will continue to pray for this great nation. This nation is beautiful. Coming here now, it's beautiful. Àwa náà bá yín yọ Ogbeni tẹ̀sí bìlíìfù nù Nàìjíríà o wípé it's gonna work alẹ́ èlò lórí gidi a ti ṣe nǹkan báyìí kọ́ ni wàhálà ibo eléyìí tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ bàbá wa ṣe lẹ̀ báwọn eléyìí náà ló bàjẹ́ a ti ṣe nǹkan gidi kọ́ ni wàhálà àti maintain ní ẹ̀ ní àwa náà bá yín yọ torí bàbá rélé tí ò dáa mọ́ gbé eléyìí tá a bá wá rí náà tó dáa gẹ́gẹ́ bí mínísítà fún interior ṣe sọ tó promise òun náà lẹ́rí yìí o ní tí àwa wá fẹ́ sọ lé lórí náà ni wípé Ọlọ́run ó jẹ́ kélé yìí kó lè kí Trump náà lè rí kínú Trump dùn torí bá ṣe ń gbọ́ wọn ní Trump náà mọ̀mọ́ tó ṣe fídíò nìyẹn abáyín yóò àwọn òbú yín o bẹ́ẹ̀ náà ni àwa tá a bá ní òmìnira san láfẹ́ ẹ̀mọ́ bua o àtúngbọ́ wọn ní $32.5 million ní orílẹ̀-èdè USA ti kólẹ̀ fún Nàìjíríà wípé ibi ń pa àwọn èèyàn ìyà ń jẹ àwọn èèyàn àwọn tán wà displaced ID camp ẹ náwó fún wọn mo ní lẹ́yìn ìgbà tí Trump tó ti wọ́gilé USAID wọ́n ní bẹ́ẹ̀ ni mo ní ó dáa o wọ́n láwọn ò náwó sí Nàìjíríà ọ̀tá ààrẹ Tinubu sì ti sọ wípé kán mọ́ wà afraid of Trump kán mọ́ wo ohun tí Trump ń ṣe ààrẹ Tinubu wà shock tán bá gbọ́ wípé Trump tún náwó ọ̀rànwọ́ sí wọn ó ń torílẹ̀-èdè tiẹ̀ ṣe ni ẹ̀yin náà tún ti ń ṣe ọpẹ́lọpẹ́ Trump báyìí eléyìí tí ìyá yìí celebrate ní ìsìn Trump ló lé wọn léré débẹ̀ káwá mọ̀ ohun tí passport yẹn ó dà bóyá àwọn náà tiẹ̀ lè secure 1 or 2 countries ní Europe tàbí lamẹ́ríkà sẹ́wọ̀n pé kì í ṣe USA nìkan lamẹ́ríkà pọ̀ bóyá even kò jẹ́ Brazil tán lọ gan bóyá wọ́n lè secure visa free lórí passport Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ tí mo máa ń sọ wípé àwọn òwà kí ti Nàìjíríà bàjẹ́ ṣùgbọ́n kò sí ní tó kàn wá nípa bí ó ṣe dáa bí tiwa ó ṣe dáa làwa ń bá kiri àwa ò ní í ṣiṣẹ́ kó bàjẹ́ bó bá sì dáa náà kò dí òmìnira lọ́wọ́ nítorí bẹ́ẹ̀ bá wo United Kingdom orílẹ̀-èdè kan sì wà nínú ẹ̀ tó fẹ́ kú o. Iṣẹ́ wa fúnlẹ̀ wa
fún ilẹ̀ ìbí wa kàgbéga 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 fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Ẹ jẹ́ n túkọ̀ kì í sáwàdà. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ló nípò yìí, mọ̀yàn kan ajá kí ẹ. Ìwọ ni, èmi ni, a ní gbogbo wa ní ìmọ́lẹ̀. Ògo adúláwọ̀. Èmi náà ti mọ wo lyrics orin, ó sì dùn mọ́ mi, mo sì mọ̀ tó ó nítumọ̀ nú etí mi tí n bá ń fojoojúmọ́ tí mo ń tẹnu mọ́ orin yìí. Ó ní tí mo ń rí, torí wọ́n ní alágbẹ̀dẹ tí ń lu irin lójú kan, yóò lù lápá bí yóò lù lápá bí, ojú kan náà ló fẹ́ já. Ó mọ̀ tí ń ṣe o. Nídìí èyí orin mo fi kí n káàbọ̀, orin òmìnira, orin ìdẹ̀ra, orin tí kò yẹ kí èèyàn mọ̀ kọ́nú àhámọ́, nítorí pé èèyàn yìí bojú wẹ̀yìn bí aya Lọ́ọ̀tì tó bojú wẹ̀yìn lọ́jọ́ sí. Orin tí èèyàn kọ jáde kó nú àhámọ́ ní verse 1 àgbọ̀, èèyàn lè kọ verse 1 nú àhámọ́, ṣùgbọ́n tó bá ti ń di verse 2 tó bá ń gbẹ́nulé verse 3, ó yẹ ká ti níṣọ̀kan, ká sì ti mọ òmìnira lọ́ọ̀kan. Òun là ń lépa. Téèyàn bá ń lépa nǹkan kò dúró sójú kan nù. Ìtumọ̀ ẹni pé òun bọ̀ láti inú ibì kan tán há ọmọ tẹ́lẹ̀, ó wá ń lépa òmìnira. Ẹni tó bá ń lépa òmìnira nínú kó jẹ́ pé òmìnira inú òmìnira tó wà tẹ́lẹ̀ kò tí ì tó, wọ́n há gádígádí. Orin ìnítumọ̀ ó dàbí orin tí wọ́n àwọn ọmọ Ísírẹ́lì kọ lọ́jọ́ sí. Ẹ̀kọ́ ní Lẹ́bánọ́ọ̀nì, ó ti gbàgbé orúkọ yẹn, orin yẹn. How can we sing a sad song in a kinikan land? Mo ti gbàgbé orúkọ orin yẹn. Bó ṣe yẹ kó rí, ká kọ orin yẹn jáde kó ná àwọn ni o, ká kọ wọnú òmìnira. Ó dá o, mo kí n káàbọ̀ sínú ètò lónìí, pàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè, níbi tọ́mọdé tí mọ́ wẹ̀ta tí ń bá gbà jẹun. Ibà ròyìn náà ni èmi náà ni ibà yànnàná, ibà sárawọlé, ibà gbé wọn débẹ̀, ibà kanjọ àbẹ́ǹkó, ibà lọ tààràtààrà tọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin àjẹ́ ni mo ní pẹ̀kọ̀rọ̀pẹ̀kọ̀rọ̀. Èmi náà ni ibà rìn gínìgínní tí ń kú mi á ti ń gúyù, rìn gínìgínní tí ń gú mi á ti ń gúyù, fọ́tò mi á fọ́tò. Ìtumọ̀ ẹ̀ orin yẹn ní mí nì kí n tó bá ṣe ló gbà. Ìtumọ̀ ẹ̀ nìyẹn simple as ABC. If you tingle me, I tingle you. If you rojú kókó mọ́ mi, I rojú kókó mọ́. Òjúbà náà lọ ntọ́ bá gbìn ló kà á. Ìtumọ̀ tó tún jẹyọ láàrọ̀ orin yẹn nìyẹn, torí à ń forí yẹn ṣeré. Bẹ́ẹ̀ mi náà ó sọ sí mi lóye ní ìsinyìí ni, torí mi náà ò rò débẹ̀ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ìbàlẹ̀ jẹ́lì, ìbà rìpọ̀tẹ́lì, gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì lónìí tàbí anytime tẹ́ ẹ bá gbọ́, ó lè mọ́jọ́ ní nìkan. Elédùmarè ò gbé ìkànnì kalẹ̀ láti ní ká mọ̀ fi bàyàn lórúkọ jẹ́ o. A fi ń tún ìwà ara wa sí ni, a fi ń pàkíyèsí ara wa ni wípé ọ̀gbẹ́ni ṣé ń tán ẹ̀sùn máa fi kàn yìí só o mọ̀ sí, wọ́n fẹ́ bó ọkọ rẹ jẹ́ ni, wá tún ọkọ rẹ ṣe. Bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà kanjú abẹ́ǹkó, ibà gbé wọn débẹ̀. Èmi náà ní ibà fayọ̀ pọ́ọ̀tì ẹ̀, ibà confam ẹ̀kọ́ tó sẹ́ǹdì ẹ̀, ibà ọ̀páká ọkọ̀ àwọn òpèké, ọkọ̀ àwọn 316 kò sàrúgbó ń bẹ. Èmi náà ní ibà ọ̀pàpà parada àyá, parada ó ọ̀gá rẹ̀ parada ó dàyá. Ó yẹ yín ju bó ṣe yé alọ́nù abala comment section kánáà dènà pẹ̀lú. Ẹ lè pè mí ní ibà kéde fún gbogbo Oòduà nation káfàtà. Gbogbo ilé ìtẹ́ wa pápádé inú abala lérèfé ayéjú lójú fèrèsé ni ó ti di àfìsẹ́yìn tẹ̀gún fi sọ jẹ́ àmọ́ wọnú àwọn àkórí ìròyìn lọ. Kádàbí tútù wájú ká lè tẹ́lẹ̀ tútù, ká gba ẹnu ọ̀nà wọlé. Ó lè jẹ́ lẹ́kùn àgànràndì, ó lè jẹ́ kẹ́ran mọ́ jẹlé, ó lè jẹ́ remote control door. Gbogbo ilé ìtẹ́ ìbá ń lò ń bẹ kásà ti gba ẹnu ọ̀nà wọlé. Ẹ̀sìn mọ́ rántí pé fíríjì mo sí lẹ́kùn ẹ̀ ń bá ní kọ́kọ́rọ́. Àwádúpẹ́ tí Ọlọ́run mú kọ́kọ́rọ́ lé a lọ́wọ́ lórí ìkànnì wípé ẹ máa sí, ẹ máa wọlé aláyọ̀. Ilé ológo, ilé aláyọ̀ yóò wà ní ìdìbànújẹ́. Alákọ̀ọ́kọ́ náà àwọn àkórí ìròyìn, ó dá ká tó mẹ́nu lé àkórí ìròyìn. Ìpàdé tá a fi sí lánàá àsọ nǹkan kan lé lórí ẹja kan mẹ́nu bà díẹ̀ lórí ìpàdé tí bàbá wa ọba Gandhi
tí Ògbómọ̀ṣọ́ tí wọ́n kọ̀wọ́rí pẹ̀lú àwọn ìjòyè wọn, àwọn ọlọ́lá, àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n rìnrìn àjò lọ sí Aso Rock l'Abuja. Asáàrí wọ́n sì pàdé ààrẹ Tinubu, wọ́n sì pẹ̀kí wọ́n sọ̀rọ̀, wọ́n sọ ìhónú wọn, wọ́n sọ àwọn nǹkan kan tó ń fẹ́ ìbéèrè wọn fún ààrẹ náà mẹ́nuba àwọn nǹkan kan. Ṣùgbọ́n báyìí àwọn èèyàn tí wọ́n fẹ́ mọ́ dọ́gbọ́n sọ̀rọ̀ wípé bàbá ò sọ̀rọ̀ nípa security, wọn àti mẹ́nu já nípa bàbá wa Sunday Igboho ní ẹni sùúrù. Bàbá yìí kọ́kọ́ sọ nǹkan kan, gbogbo tán béèrè náà ń tún mú láyà àwọn náà béèrè lọ́wọ́ ààrẹ gẹ́gẹ́ bí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ sì fẹ́. Mo sì láìkí báwọn ọmọ Ògbómọ̀ṣọ́ sí jáde tán wọ́n kíra fún ọba wọn, àwa náà join wọn torí gbogbo ọba ńlẹ̀ Yorùbá ni gbogbo agbọ́dọ̀ kíra fún, irrespective of bóyá wá láti Ògbómọ̀ṣọ́ àbá wà láti Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ náà lọ́tún fẹ́ mọ́ ṣe àfiwé ẹlẹ́lọ́ọ́ pé ẹ wọ ọba là ń sọ yìí, ọba tí ó jàjà pé òun tó bí mo ní ẹ fi wọ́n lẹ̀. Gbogbo ọba ò lè rí bákan náà, gbogbo wọn ò lè níwà bákan náà, gbogbo wọn ò lè ronú bákan náà. Sóye gbogbo ẹ̀ ń ṣiṣẹ́ pọ̀ fúnra wọn ni o. Lórí ọ̀rọ̀ ti bàbá Sunday Igboho tẹ́ wá ń fẹ̀sùn kàn wọ́n pé wọ́n mẹ́nu já, bàbá náà ti sọ síwájú wípé gbogbo nǹkan kọ́ làwọn ó sọ níwájú kámẹ́rà. Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ pọ̀rọ̀ kan yín lára, mo sì mọ̀ pé wọ́n ti disappoint wa gan tipẹ́tipẹ́, ṣùgbọ́n àwọn ọba yìí náà mọ bí ṣe ń lọ o. Kò sí gbogbo politics tán lè play, kò sí àmọ̀pọ̀ play politics náà ń jọ̀bọ̀, wọ́n ń jọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀ àwọn olóṣèlú, ṣùgbọ́n síbẹ̀ náà wọ́n ní fẹ́ fi security ṣeré, wọ́n ní fẹ́ fi ṣeré torí bí ìlú bá secure náà rẹ̀ èèyàn jọba lé lórí. Náà sì mọ iṣẹ́ takuntakun tí Sunday Igboho ń ṣe, wọ́n sì mọ̀ wípé ọ̀rọ̀ ò ṣe é sọ wájú kámẹ́rà ń bẹ̀rùn. Mo jẹ́rìí ọba Ògbómọ̀ṣọ́, wọn ò sí mbẹ̀, ṣùgbọ́n ẹni tí mo ń wò yẹn mo jẹ́rìí wọn lóye, òye wọn kún kán tó jọba gan ni. So ẹ jẹ́ á nígbàgbọ́, ẹ jẹ́ ká mọ̀ sípẹ̀ fáwọn bàbá wa náà, ká tiẹ̀ mọ̀ ṣàgbẹnusọ fún wọn lẹ́yìn wọn wípé àjẹ́rìí nǹkankan ni ẹ sì rí àwọn nìkan kọ́ náà lọ o. Báwọn bá tiẹ̀ wà mẹ́nuba ọ̀rọ̀ bàbá Sunday Igboho, ẹ jẹ́ á mọ̀ nírètí pé ẹlòmíì nínú àwọn ọba tí ó lọ wọ́n mẹ́nuba. Ó dẹ̀ káàbọ̀, ẹ jẹ́ á mẹ́nu lé àwọn àkórí ìròyìn wa ń kọ̀ọ̀kan ìjèjì. Alákọ̀ọ́kọ́ ń bẹ USA, wọ́n ti sọ̀rọ̀ o, wọ́n ti sọ ìdí tán fi ń wọ́gilé torí in progress, wọ́n sì ń wọ́gilé àwọn visa kan fáwọn èèyàn lọ torí ó ń sèmi náà ń káyè fi mú lọ ọ̀rọ̀ dáadáa wípé so possible kí orílẹ̀-èdè fáwọn ọmọ orílẹ̀-èdè kan ní visa, wọ́n ti fún wọn, kì í ṣe pé wọ́n ṣe fẹ́ lọ tọrọ visa. Ká ní ìgbà kan ṣe fẹ́ lọ mọ́ béèrè fún visa ní tán wọ́gilé tán fún wọn, tán deny wọn, àgbọ̀ yẹn àwọn tẹ́ ti fún 5 years tẹ́lẹ̀ tẹ́ wá ń wọ́gilé tẹ́ ń bẹ́gi dínà wọn, kí ló dé? Wọ́n ti ṣàlàyé, tẹ́ bá gbọ́ àròyé tán ṣe àṣebọ̀pọ̀ dírámà tí àwọn olórí yín ṣe yìí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ bandit ni o, agbésùmọ̀mí ni o, tán kóra wọn síta bí ọmọ ọjọ́ mẹ́jọ, ẹ̀ ń san ránsọ́ọ̀mù tí ẹrùfà ń fẹ̀sùn kan NSA, tẹ́nẹ́sì náà ń dá padà fún wọn. Àṣẹ gbogbo ọ̀rọ̀ ìní ò lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn, àjàntí èlé ó ti lẹ́yìn báyìí fún Nàìjíríà. Gbogbo ìgbà tí orílẹ̀-èdè Canada tí ilé ẹjọ́ kan ń bẹ̀ tán ń dá ẹjọ́ fọ́mọ Nàìjíríà kan tó ń wá àtìpó ń bẹ̀, tí wọ́n ta ẹnu àbùkù bá ẹgbẹ́ APC àti PDP, tán yí orúkọ agbésùmọ̀mí tán yí mọ́ wọn lẹ́sẹ̀. Gbogbo ọ̀rọ̀ yẹn kì í máa lọ lásán. À ń bọ̀ ń bẹ́ẹ̀ á tú iṣu désàlẹ̀ kòkó lónìí náà ni kò ní dọ́là. Bàbá kú ń bẹ̀ tán àwa yà lọ́dọ̀ mínísítà kan, Minister of Aviation, kì í ṣe Minister of Aviation ti sin yóò torí Kèyàmó ló wà ń bẹ̀ ní ìsìn. Adésìríkà ló kọ bọ̀dá yìí láyé Buhari ni wọ́n fojú ọmọ Nàìjíríà gbólẹ̀ nígbà táwọn ọmọ Nàìjíríà ti ní ìrètí wípé àwọn náà ní airline, àwọn náà ní airways tán pè ní Nigeria Airway bó ti fẹ́ mọ́ ṣiṣẹ́ nígbà táàrẹ Tinubu débẹ̀ tí Kèyàmó di Minister of Aviation ló jẹ́ kí Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà mọ̀ wípé mọ́kàn kó ń bẹ̀ kò lè ṣiṣẹ́. Àwọn èèyàn bínú nígbà náà wípé kí ló dé, kí lẹ rí. Àwọn èèyàn sì ń fẹ̀sùn kan mínísítà tí abẹ́ ṣe ìjọba Buhari wípé wọ́n kówó jẹ, wọ́n sowó olùkúmọkùmọ́ náà bá ní ọ̀dà. Àwọn ò fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀, àwọn ti kọ̀wé lórí rẹ̀. Wọ́n ní gbogbo yín ṣe wá máa ń sọ gbogbo experience yín ó ṣe jẹ́ nùwé, gbogbo ọ̀nà lẹ́sàfẹ́ máa fi gbowó lọ́wọ́ ọmọ Nàìjíríà. Wọ́n fẹ̀sùn kàn yín, ẹ wá lọ mú pẹ́ẹ̀nì àti ìwé ń sin kìíní kábàárì pé ráìtì yín dáa. Wọ́n lẹ̀ ṣe dáadáa nígbà tẹ́ wà lórí oyè,
ẹ wá gbà yẹn lẹ wá ro kàn pé ẹ fẹ́ kọ̀wé sọ́fẹ̀ẹ́ lẹ fẹ́ pín ìwé tẹ́ ń kọ sọ́fẹ̀ẹ́ ni àyà ni yàtọ̀ sí pé wọ́n fi ń ṣe business pé wọ́n ti mọ̀ wípé tí ìwé bá wà nílẹ̀ àwọn èèyàn lọ́jọ́ iwájú àwọn ọmọ wọn máa make reference sí wọ́n á wá ti kọ narration tí wọ́n síbẹ̀ ara narration tó kọ bọ́rọ̀ ṣe jẹ́ ṣé lóòótọ́ náà kówó mi gbogbo ohun tó fà á tí Nigeria Airway ò fi ṣiṣẹ́ torí mi sì máa ń rí stamp Nigeria Airway lórí Google bẹ́ẹ̀ náà ni mo máa ń rí báàgì alápá àwọn gbé kọ́wọ́ báyìí tán kọ Nigeria Airway sí mo máa ń rí nígbà náà mo sì máa ń rí lórí ẹ̀rọ ayélujára kí ló wáá dé tẹ́ ẹ̀ jẹ́ kí Nigeria Airway rógòlò kí ló ń sẹ̀yìn olórí refinery òrógòlò lábẹ́ yín Nigeria Airway òrógòlò lábẹ́ yín tipátipá ti kúùkù ní ọkọ̀ ojú irin ló fi ń ṣiṣẹ́ tí ojú òfurufú títún ṣiṣẹ́ náà àwọn ẹni ẹlẹ́ni lẹ́ ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ lẹ́yìn ya aeroplane wọn tẹ́ fi ń gbé ọmọ Nàìjíríà wọlé tẹ́ fi gbé wọn jáde ọpẹ́lọpẹ́ Air Peace ọmọ Ìgbò ni ẹjẹ́ àgbè fún kí ló dé àwọn bọ́ọ̀ bẹ́ẹ̀ ó ganu sọ̀rọ̀ ó fẹ́ confuse wa mo ní rárá á tẹ̀tí gbọ́rọ̀ rẹ̀ àmọ́ tó ṣẹlẹ̀ bàbá kò ń bẹ̀ tán amúròyìn kan wá fún yín lánàá níjẹta tí kan nú àwọn èèyàn kan kò lórúkọ ní káná lórúkọ ni màá lo kọ́mẹ́ǹtì wọn mo sọ tán bú wa wípé àwa ń tẹnu béégún bí ẹni pé àwa la gbéròyìn eégún àwọn ọlọ́pàá náà rán wa sí àwọn Nàìjíríà sáwọn oníṣẹ̀ṣe àwọn eléégún wípé ẹ wá o báyìí kàṣà báyìí ká òdì o wọ́n ń fẹjọ́ yín sùn wọ́n lẹ̀ ń bà property àwọn èèyàn jẹ́ tẹ̀ bá ń sọ ọdún eégún yín wọ́n lẹ̀ ń ná àwọn èèyàn lọ́rẹ́ ọ̀rẹ́ tẹ̀ ti rẹ́ wọ́n lẹ̀ ń sàwọn èèyàn léṣe èyí wọ́n á ń bi mí pé sẹ́mi wà ń bẹ̀ níbi tí eégún ti nà èèyàn léṣe sẹ́mi ò rí fídíò àwọn kan ni kò sẹ́sí tí ò ní tiẹ̀ lọ́wọ́ lọ́rọ̀ kan iléeṣẹ́ ọlọ́pàá sá ti wá kó sẹ̀kẹ̀sẹ̀kẹ̀ sí ẹlẹ́sẹ̀ báyìí o wọ́n ti jáde síta mo ní ṣé ẹ rí ọ̀rọ̀ yìí bí èèyàn bá fi ojoojúmọ́ téèyàn bá fi ń ságídí ẹ̀yin lẹ ń bú àwọn kan pó ní jàgídíjàgan ni ẹ̀ ṣùgbọ́n ẹ̀yin náà àwọn nǹkan kan ń jẹyọ tó ń súnmọ́ jàgídíjàgan ṣùgbọ́n tó bá sọ̀rọ̀ lọ́bẹ̀ ẹ mọ̀ bínú ẹ̀yin ò mọ̀ pé wọ́n ń fepo pa yín lára ni ẹni tó bá sì fẹ́ sun náà ń fepo pa lára owó ni mo fi pa ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ ní ìsìn mo fẹ́ mi ò mọ̀ bóyá àwọn oníjàgídíjàgan ló wà ń díẹ̀ o tó náà ti ń sọ káàkiri orí ẹ̀rọ ayélujára pé ẹ fẹ́ kó bá àwọn oníṣẹ̀ṣe ni ó lè jẹ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n kí ló dé tí oníṣẹ̀ṣe náà ò fi ṣùgbọ́n kí ló dé tí oníṣẹ̀ṣe náà ò ti rí ibi tán fẹ́ tì wọ́n dé kán ti rí lọ́ọ̀kan kán ti pẹ̀lú àfojúsùn wọn pé wọ́n fẹ́ fẹ́ lè kó bá wa ni o ilé ìtàn sọ wípé ẹ kí á ṣe mẹ̀dọ́ o ní ìsìn wọ́n léèyàn mẹ́ta ló pàdánù ẹ̀mí wọn níbi ọdún eégún tán ṣe ta ló wá pọ́n bóun náà ṣe pàdánù ẹ̀mí wọn tán sáàmọ́ kò bá wọn oníṣẹ̀ṣe òun làwa ń sọ ẹ ń bá wò bínú ẹ ń tọrọ wọ wáyé láti tẹ aráyé lọ́rùn ẹ ń bá fẹ́ táráyé lọ́rùn inú sàárè ni ó wà gbogbo àṣìṣe ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀ a lè sùn kakọrí síbi kan náà ẹ ń tọrọ wá báyé ó bá a lára mu ẹni tí ò bá yé kójọ kó mọ́nẹ́jì wa bẹ́ẹ̀ títí wa ò bá yé tiẹ̀ ó yé wa à ń bọ̀ àgbẹ̀yìn débẹ̀ lónìí náà ni kò ní dọ̀la bàbá kò ń bẹ̀ tán lórí ọ̀rọ̀ stability economy stable economy stable orin tí ìjọba rẹ̀ Tinubu olóró rẹ̀ ń kọ sí wa létí kì í sì sàn náà bẹ̀rẹ̀ orin ẹ̀ ń dárin gangan ni Ìyáàfin Okonjo-Iweala náà wá Nàìjíríà tán wá dá orin yẹn World Trade ọ̀gá wọn ní World Trade ọmọ Nàìjíríà náà ni ọmọ Ìgbò wọ́n wá dá orin wọn ní economy ti stable lábẹ́ ìṣèjọba rẹ̀ Tinubu làwọn ọmọ Nàìjíríà bá pariwo pé orin tẹ́ ń kọ yìí ń kan àwọn létí orin stability yóò yé àwọn kò dùn létí àwọn ò lè jó sí kò tiẹ̀ hàn lápò àwọn economy ti stable kí ni ìyàtọ̀ ní Bọ̀dá Fásùà Àtọ́pẹ́ alábàáṣiṣẹ́pọ̀ ààrẹ lórí economy tí wọ́n sọ lọ́jọ́ sí wípé ṣé $1 àbí $2 náà pé tán léèyàn lè jókòó ní ìjókòó ẹ̀kan kó sì jẹun kó yó kó tún gba séńgì pẹ̀lú $1 ó dà pé $1 náà pé wọn ò rántí mọ́ bóyá $2 sí ni ẹran tí wọ́n wọ̀dáhùn wọ́n bá ganu sí máìkì wọ́n ní ẹ jẹ́ káwọn tún orin yẹn dá mélòdì tẹ́ ní òdùn lọ́jọ́ sí ìlú tán sọ pé kò dùn níjọ́ sí rèé o pègèdè olúwa ti fòyìn sí òun náà bá ń kọrin sínú Peter fún wa wípé orin yìí máa dùn létí yín dandan ní bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ orin economy tó stable yìí pé ẹ má bá ṣe àwọn jẹ́ economy tó stable ìyàtọ̀ wà láàrin economy tó stable àti economy tí ń dàgbà sókè nǹkan kọ̀kọ́ stable náà ó dàbí ọmọ kékeré tán bí kalẹ̀ tó bá ń dàgbà bọ̀ ẹsẹ̀ rẹ̀ yóò kọ́kọ́ ran lẹ́nà yóò kọ́kọ́ máa dìde
ìdí náà tiẹ̀ kọ́kọ́ mọ́ fi wọ́ tó bá fìdí wọ́ tán ìmí ń fẹ̀gbẹ̀ wọ́ oríṣiríṣi làwọn ọmọ style àwọn ọmọ wọn mú ọmọ ilé ìtẹ́mi fi wọ́ ń tèmi kí n tó dìde bóyá mo sì dìde lọ́jọ́ ọmọ tó bá dìde lọ́jọ́ tán bí wàhálà sọnù àfi tó bá jọ ọmọ ewúrẹ́ tàbọ̀ ọmọ àgùntàn torí ọjọ́ tán bá bí àwọn náà mọ́ dìde àbọ̀mọ ẹṣin ọmọ ẹranko sá ṣùgbọ́n ọmọ èèyàn yóò kò lè dìde lọ́jọ́ kan o àti tí nǹkan mi bá wà mẹ́ wọ́n ní bẹ́ẹ̀ bá gbọ́ ọmọ bá ti wá ń wọ́ tó bá yá yóò dìde wọ́n ní ẹkọ́nọ́mì Nàìjíríà ń fìdí wọ́ lábẹ́ ìṣèjọba Buhari ni kí olódòdẹ tó débẹ̀ pé ní ìsìn ẹkọ́nọ́mì ti wá lè dìde lórí ẹsẹ̀ rẹ̀ ó wá kú kó mọ́ dàgbà wọ́n sáà gbìyànjú àti tún orin yìí kọ wọ́n ṣe mìrísì yìí ò tí ì dùn torí wọ́n ní owó lápò gangan náà fẹ́ kí orin yẹn ti máa dùn ọmọ Nàìjíríà ló sọ bẹ́ẹ̀ wọ́n ní kẹjọ kẹ fáwọn táìmù kan fi ṣàlàyé mo ní sẹ́ẹ̀tún ní sí ẹnu mi dùn jù bẹ́ẹ̀ sì sọ lọ́jọ́ sí à ń bọ̀ bẹ́ẹ̀ lónìí náà ni pápákọ̀ mẹ́tàn àwà dé ọ̀dọ̀ àwọn àgbààgbà ní ilẹ̀ Haúsá fúnra wọn ni wọ́n fẹnu ara wọn pé òjò báyẹn lúùlù tó bá sì fẹnu ara rẹ̀ pòjò ó di dandan kó rọ̀lé lórí wọ́n ní àwọn fẹ́ káàrẹ Tinubu wá declare state of emergency nítorí insecurity pé ètò ààbò pàápàá jùlọ nílẹ̀ Haúsá mo ní yes ó ti bá yín kì í dé bá ní kéèyàn ìyẹ̀rí ó dé bólúgbọ́n lọ́jọ́ sí ó mú mọ́ra ó dé bọ́rọ̀gùn léèlà ó mú mọ́ra ẹ̀yìn náà ẹ̀mú ti yín mọ́ra wọ́n ní àwọn náà wá ń fẹnu wọn pòjò báyìí pé ààrẹ Tinubu ẹ wá declare state of emergency lábẹ́ àyálèrè àyá mi mo ní ìjó tí ẹ mọye state tó jẹ́ state Haúsá ó ní yóò mọ̀ tó bí 19 mo ní nínú 36 bó ní gbogbo state Haúsá yóò ṣe tó 19 ó ti pọ̀ ju ó ní bá ṣe rí inú ó nítorí ẹ̀ ló ń ṣe ń pariwo kán ṣe ètò kànìyàn míì ó ní kí ló dé tí mo ṣe ń béèrè mo nítorí mo fẹ́ mọye tán jẹ́ náà ní kí n lè mọye gómìnà tán máa suspend ó ní ṣé ààrẹ olóróde ó tún suspend gómìnà bíi ti ìpínlẹ̀ Rivers ni mo ní orí kan òjò orí kan lọ pé kí lọ́bọ̀ fi sórí tí náà kí ò ṣe ń tó mú wọn declare state of emergency ní Rivers tán sì suspend kínní pé insecurity tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá gan kò tó ti Rivers wọ́n kàn fi mú gbóòórìn ni wọ́n kàn fi mú gbóòórùn pé ọ̀rọ̀ epo tán fẹ́ fi stabilize economy àwọn kan wọ́n ti ń dùn kòkò páwọn fẹ́ bàbẹ̀ jẹ́ kì í ṣe pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ó ní bẹ́ẹ̀ ni ó dáa níbi tán ti wá ń ju àdó olóró tán ti ń pa àwọn èèyàn tàn rẹ́ àwọn èèyàn lọ́rùn tí bandit ń fojoojúmọ́ sọ̀rọ̀ tí àwọn agbésùmọ̀mí proper àwọn terrorism náà tí wọ́n ń fojoojúmọ́ pààyàn tí àwọn aráàlú sì ń yìn wọ́n bí asáàmù fọ́nrán kan wá fún ìlànà ìwọ náà rí àyá pé irú ipò yẹn kí ni ìwọ lérò wípé tán bá declare state of emergency irú state of emergency wo ló kàn máa declare ó ní yóò ju oṣù mẹ́fà lọ wípé wọ́n suspend di gómìnà abẹ́ òun ni tí mo ṣe ń béèrè pé mélòó ni iye wọn fúnra wọn náà pé ṣoṣo báyìí wọ́n sì rí ṣoṣo kán máa wà mọ́ blame ààrẹ olódòdẹ lẹ́yìn ìgbà tá ààrẹ bá gbégbèsè o à ń bọ̀ ń bẹ́ẹ̀ á fún wọn lọ́rọ̀ sọ bá ti wá kó ń bẹ́ tán á wà yá lórí ọ̀rọ̀ tí Mohbad ìyàwó olóògbé Mohbad ti sọ̀rọ̀ lórí DNA tí ilé ẹjọ́ magistrate paláṣẹ lánàá wípé kan gbé ọmọ lọ bó ṣe tó ẹnu rẹ̀ bó ṣe orí rẹ̀ bó ṣe ibi eyín rẹ̀ náà rọra wọ́n sáà nìkan gbé ọmọ lọ tán rè ṣe DNA kí wá ní ìyàwó Mohbad sọ àmúbọ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá tí wọ́n kún mẹ́lẹ̀ láti kárẹ̀ gbogbo rẹ̀ ńlẹ̀ àwọ̀ àyà lọ́dọ̀ ààrẹ olódòdẹ gangan wọ́n ganu sí máìkì níbi tí ààrẹ olódòdẹ ti sọ wípé ó ti tásìkò báyìí nǹkan kan ò sì lè yí padà pé it is inevitable to have ọlọ́pàá ìpínlẹ̀ mo fẹ́ mọ̀ sí ìbojú mo tún fẹ́ mọ̀ sọ state police nù mo ti pàpà sọ ọlọ́pàá ìpínlẹ̀ kó ti tó àkó àti tán ń pè ní forest guard wọ́n ló ti tó àkókò báyìí pé ibi tí insecurity dé mo ní kí lẹ fẹ́ kọ́kọ́ ọlọ́pàá mọ́ sọ ibi ìṣẹ́jú wa náà wọ́n sọ wájú kámẹ́rà wọn láwọn ò fọwọ́ sí àwọn ò fẹsẹ̀ sí wọ́n ní kàkà tẹ́ fi dá state police ilẹ̀ ẹ̀kúnwó owó àlékún owó ẹ kó lé àwọn lórí kẹ́ wá òwe àwọn ò ní ṣe bẹ́bẹ́ àwọn èèyàn ní ààrẹ Tinubu gan mọ̀ wípé àwọn ọlọ́pàá ti fèèlì Nàìjíríà mo ní wọn sọ bẹ́ẹ̀ o ń tán sọ ni wípé bóyá ọwọ́ wọn ò ka iṣẹ́ yẹn tó wọ́n wá àlékún ọwọ́ náà ń wá ṣùgbọ́n àwọn ọlọ́pàá ìkànnù wọn ní Èkó kọmíṣán kan nú àwọn ọ̀gá ọlọ́pàá sá nǹkan kí mọ́ sọ tí mi ò rántí amúròyìn wá fún yín níbi tó ti sọ wípé gbogbo àwọn tó bá ń gbé àìdíà state police káàkiri wípé ilé ìdálẹ́nu rèé níwájú àwọn pé ibẹ̀ ni ó kángun sí last
tá à ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn wípé ẹ máa wo ọ̀gá ọlọ́pàá pẹ̀lú insecurity tí ń já rìnrìn káàkiri Nàìjíríà yìí. This is a very productive idea. Ẹ̀yin ní inú trash bin ló máa kẹ́yìn sí. Ṣùgbọ́n ga gbogbo yín pátápátá executive yín, olórí executive arm, wọ́n ti wá sọ̀rọ̀ báyìí. Wọ́n ló ti ta kò bẹ́ẹ̀ náà ni à ń rí green light lọ́dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin bó ti jẹ́ pé wọ́n wà ní recession ṣùgbọ́n wọ́n ń fọwọ́ sí wọ́n ń fẹsẹ̀ sí àrí body language wọn ẹ̀sìn mọ̀ pé wọ́n lórúkọ lọ́jọ́ sí wọ́n ní rubber stamp ni tán bá ti rubber stamp ilé yóò dùn wọn wá yóò tẹ́ a lọ́rùn. Bẹ́ẹ̀ náà láyà mi ní òótọ́ ni ó ti ta àpò torí àdúró owó tán kó fún àwọn gómìnà yìí ó ti tó kan mọ́ nọ́mbẹ̀ lórí security kan yé kówó fún bandit mọ́ mo ní kò sí yẹn lẹ̀ Yorùbá o wọ́n ní kò sí lóòótọ́ ṣùgbọ́n kí náà ń fi vote security vote tán fún wọn kí náà fi ń ṣe mo láàsọ gbogbo ẹ̀nú àkójọpọ̀ ìròyìn mọ́jà àpéjọ ànírí jù báyìí lọ nínú gbogbo àkórí ìròyìn ní pápá àpá ẹja wọnú abala tí ó mọ̀ tẹ̀lé abala sànà wọlé ẹja ṣe cheese ẹja ya fọ́tò wa ní pápá àpá ẹ̀dẹ̀ngẹ̀pọ̀ ẹ̀ṣẹ̀ musin ẹ̀ṣẹ̀ ọlọ́ọ̀sà sínú ẹ̀wẹ̀yẹ ẹ̀ṣẹ̀ pọ̀ àyà kìí ṣe pọ̀ wọn náà fọ́nkí fáyẹ̀ ìgbà tó kìí sọ ọmọ oko ní ọ́ ọ̀dà àyà náà wá proud ó lọ́mọ oko lòun kò tí ju ibi títí ń bọ̀ odò tó bá gbàgbé orísun rẹ̀ dandan ní ògbẹ́ ó yá mo ti fẹ́ yà ó àfi ìyá mi Grace olùsòótọ́ ibi ni ẹ wò ẹ fi bàbá wa orí ọlọ́run sílẹ̀ wọ́n sì mọ́ sínú sanfàyìn lásán bẹ̀ òní bàbá mi orí ọlọ́run ẹ̀ sọ́ra yín wọ́n wojú yín o ìfìyàwó mi lẹ̀ ó yá àfi pákà yóò dá fún ayọ́ ya kò ní yẹ́lẹ̀ wẹ̀ yín tẹ́ ń béèrè picture mo ti sọ bẹ́ẹ̀ sì mọ́ ìgbà picture yín láàárọ̀ kùtùkùtù ẹ bá ti jí ẹ mọ́ ti ìkùn tè ẹ mọ́ ti ìkùn powder ẹ mọ́ ti ẹkàn lè bọ́jú ṣùgbọ́n ẹ mọ́ apply nǹkan kan pancake ní nǹkan ẹ mọ́ apply ẹ bọ́ síwájú mirror kẹ́ wò bẹ́ẹ̀ ṣe rí ẹ rí bẹ́ẹ̀ ṣe fine to natural beauty gbogbo àwọn ìyá wa ló fine pátápátá ó dá alákọ̀ọ́kọ́ ọ̀nà abala ti sáná wọlé ẹjẹ́ adé ọ̀dọ̀ Anthony General amúròyìn wọn wá fún yín lánàá tán náà àtáàkì wọn ní Kebbi níbi tán ti lọ bá wọn téèyàn kú fún kẹ́dùn mo wá ń wò pé bóòlè yóò ṣe lọ bá àyàn kẹ́dùn tán tún àtáàkì ẹ̀ ṣé ẹ fẹ́ fi ṣe abọ́bakú ni ẹ fẹ́ ó tẹ̀ lókù lọ ni lọ́rọ̀ kan àwọn ẹgbẹ́ APC bẹ́ẹ̀ tó ráwọn náà fẹ̀sùn kàn ẹ sì mọ̀ pé Malami ni former Anthony General òun náà ti wà nú ẹgbẹ́ coalition ADC ó láwọn ẹgbẹ́ APC gbogbo tó bá ti ṣẹlẹ̀ sí wọn ní ìsìn ẹgbẹ́ APC ni àwọn tọ́ọ̀gì tán kó rè ká ẹrùfàì náà mọ́ ibi tó ti ń ṣèpàdé APC náà ni wọ́n àyájì so àwọn APC náà ti wá sọ̀rọ̀ báyìí pé ẹ lè máa parọ́ mọ́ àwọn láì tí ì kú àwọn pé àwọn wà láyé àwọn wà láàyè lẹ́ ń parọ́ mọ́ àwọn báyìí pé gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ sí báyìí àwọn ni ẹ jẹ́ káwọn tètè ya mọ́ dìnnà ẹ̀ báyìí o torí nǹkan lè mọ́ ó lè lọ sẹ̀mí yín tó jẹ́ pé báwọn bá sì sọ̀rọ̀ ní ìsìn àwọn èèyàn ó bu àwọn ńgbà náà ọ̀dọ̀ àwọn náà mọ̀ tọ́ka sí wípé Ọ̀gbẹ́ni Malami àbí Malami tẹ̀ ń sọ yìí pé ó lóun bá wá báyàn kẹ́dùn bí ní Kebbi ni ṣùgbọ́n àwọn tọ́ọ̀gì tó náà kó dání nǹkan mọ̀ ní ó ti dá the season of tọ́gìrì la wà báyìí ọ̀dọ̀ àwọn olóṣèlú náà ló sì kángun sí kángun síbì kan ó yá kángun ó ti kángun síbì kan bó nílù mi wọ́n sì mọ́ lù fún mi nígbà náà nù ó yẹ bá tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu ẹni tó fẹ́ represent ẹgbẹ́ APC tó ní Malami fúnra rẹ̀ kó tọ́ọ̀gì wá ní gbogbo yín wá ń kó tọ́ọ̀gì rìn ìjọba tọ́gìrì. Unfortunate for the former Attorney General and Minister of Justice to have come up to do such a kind of baseless claim, because we knew what happened and we have been following the antecedents, even though as soon as that incident happened, His Excellency, who is our governor, the most amiable governor of Kebbi State, His Excellency Dr. Nasser Idris Kaurangondo, quickly called on an emergency security meeting to assess, for them to brief him of what happened. And the investigation is ongoing, and I'm happy that this swift action has brought along a very commendable response. But for the Attorney General to quickly rush to the media to say he was attacked, I think it was something that was unfortunate, because APC has always been a very peaceful party, and APC has been down to earth as far as peace is concerned. We've never seen it like this, not until when he came in. And when he came in with his list of a bunch of thugs that came in from Sokoto. You cannot say you are coming to condole and you're coming with the convoy of so many personalities with thugs. What have you to say that you are actually coming to condole?
And you came round. Of course, he has been coming to Kebbi several times. Not a single day he was attacked. And at the same time, coming all the way from Gwandu, coming to Kebbi, almost all the billboards that has APC, Asiwaju's posters and the governor's posters were all raised down by his thugs. So I think he came and he quickly wanted to be the one to scream after being the one that caused this mayhem. We have had series of political activities. None were violent, not until when he imported thugs because he wants to come in to Kebbi and make a political chip score that he has been attacked, which is uncalled for such a personality to claim that a peaceful state like Kebbi, he was attacked. And it is not time for campaigning anyway. You know very well, he came in with sirens, with political cars, with banners, with thugs imported from Sokoto. So whatever may have caused that, I think he has himself to blame because he was instrumental to all the mayhems that were caused, and we were actually completely disappointed with such acts as far as Kebbi State is concerned. Ó dá ẹ káàbọ̀ padà ẹjẹ́ àpò lọ́dọ̀ àwọn onítọ́ọ̀gì àwọn international kìnnìkún wò observer àwọn orílẹ̀-èdè wọ́n ń wò wọ́n USA ń wò wọ́n wo àwọn náà ń kọ script fúnra wọn àwọn náà ń pera wọn tọ́ọ̀gì àwọn náà ń fi fọ́nrán já àrí fídíò rẹ̀ so tó bá bẹ̀rẹ̀ sí tó bá tún yọwọ́ mi fún yín ṣé ẹ ti ẹ̀rí ẹni tí à ń bọ̀ ń bẹ́ẹ̀ mọ́ ti jẹ́ sọ̀rọ̀ pé mọ́ ṣe fi sí àdàlù ẹ já lọ tààràtàrà sọ́dọ̀ arábìnrin kan tí a gbọ́ wípé Libya ló wà tó ṣe fọ́nrán kan jáde tó ní eléyìí lè jẹ́ àṣemọ̀ òun o táwọn èèyàn ní àwọn bá reject ẹ̀ it will not happen in Jesus name bí Kristẹni ṣe ń bá reject ẹ̀ ní Mùsùlùmí ń bá reject ẹ̀ làwọn oníṣẹ̀ṣe náà ní láíláí kò lè ṣẹlẹ̀ ó dé wọ̀ kí ló ṣe Libya ló wà ó ní ìyá òun sick ó ní ara tó ti òun dé Libya nìyẹn ó ní ìyà jẹ pọ̀nàpọ̀nà sóun lára ìyà oúnjẹ ìyà banza oúnjẹ ìyà promax kí ló ṣe ọ́ ó ní ìdí tó ṣe san fọ́nrán lọ́jọ́ sí nìyẹn pòun ti rò pin pé ikú ló sì kú ikú sì yá jẹ̀sìn lọ ṣùgbọ́n àwọn àmọ́ ìpé àjọ oníkọ̀ wọn ta lólówó àṣán tí ń ṣe iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ wọn ti ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ ìyá àfin rẹwà ẹ mọ̀ ń ṣe bẹ́ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà kọ̀wọ́rìn lọ sí Libya wọ́n sá ti gbà á lẹ́wọ̀ wọ́n ti mú wá Nàìjíríà lónà wá ń ṣe experience rẹ̀ lóríṣiríṣi ìgbà míì wọ́n á ní kóun wá fẹ̀jẹ̀ lẹ̀ ẹ̀jẹ̀ tó jẹ́ pé voluntary ló yẹ kán ní wá donate ipá tí kúkú náà fi mú wọn bí ìgbà tán yọ àdá sí èèyàn ni wípé ojú òun rí ló wá ń sọ tójú rẹ̀ rí fún ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ náà ni ó nítorí ìtìyá òun ni ọ̀rọ̀ ìyá ló gbé ń lọ nípa tóun ò rówó yọ ẹjẹ́ àgbó díẹ̀ nú ọ̀rọ̀ rẹ̀ bóyá yóò kó àwọn yòókù lọ́gbọ́n kán lè mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tí àwọn agent ìsọnù travel agent bá ń pa fún yín pàápàá jùlọ ẹ̀yin obìnrin ẹ mọ́ lọ o èmi ò tí ì rí ọkùnrin tí ọkùnrin náà wà ní Libya tó jọ ọmọ Nàìjíríà ó ń jọ bẹ́ẹ̀ nípa wọn mọ̀wé ṣùgbọ́n àwọn obìnrin gan-an nìyà ìmọ̀ ń jẹ́ jù ẹ̀yin obìnrin ẹ̀yin ọmọ tó ń tàn tó ń parọ́ fún yín wọ́n lè mọ̀ pé Libya fún yín o kánà ń kó yín lọ ìlú èbó ara irọ́ ni o ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ jẹ́ agbó díẹ̀ ń bẹ̀. I heard it from someone that there is a job in Libya. I didn't even think it twice. I just said I will follow you. Funny enough, I didn't know any country named Libya as at then. I only heard it that day and I decided, okay, let me follow. So what I experienced in Libya, not me alone, to other Africans and other migrants, other illegal migrants, those people, they don't like us. When you say those people, who now? Arabs. Arabs. Based on what you experienced? Yes, ma'am. Okay. They don't like us in the sense that they see us as, I don't know, maybe competitors, or because they knew wherever Nigerians are, they might take over. So they treat us like animals. My home experience was the last place I worked. I was locked up for a year. In my room, they locked the door before going out. They locked the outside door, they locked the gate door. So I was stranded in that house. And within those period, I was originally there to take care of their mother, apart from the house chores. But along the line, I got to know the mother had issues, medical issues, which is kidney transplants and all that. So within those period, every month, they bring a nurse home to withdraw my blood. I thought it was their normal routine. Withdraw your blood how? I mean, blood? It is normal for them if we go to work. Initially, they take us to the hospital, or we go to the hospital ourselves and do the test every 3 months for them to be sure that we don't have any disease. Oh, so they're testing you? Yes, ma'am. Okay, not I thought because that's their procedure. But in this case, it is every month, which is not supposed to be so. So later, I got to know that they wanted to, my blood matches with their mom's.
So I decided to voice out. I told them they can't be withdrawing my blood. How many do I have to be withdrawing for someone? So along the line, they started beating. The wife of the last born interfere. They are going to beat her, which is their wife in that family. So there was nobody to come up for me because they are all scared of the family. So I had no place to run to. There was no, though I had phone for communication. Okay. But every month they seize my phone or they wipe it off. If they notice any communication, maybe I'm communicating with people outside, they wipe it off in order for me not to run. Who exactly? So what was it? I felt like things will get better someday. Then, but as time goes by, and I felt that people would, if I come out or do anything, people would say, why did she go there? I was looking at people's mouth, people's mind that, why did you go there in the first place? What people will say. What people will say. Right. But along the line, I said, if I don't speak out, if I die in this house, the same people will tell my family or my brother that, why did she speak up? Right. And so you used your voice. Thankfully, you are here. Yes, ma'am. And you. I was studying Agric. Bachelor's of Agriculture. Okay. Thank you. The 2.5 million you had to pay to agents, what was that for? It is not 2.5. Okay. It depends on dollar. The dollar. So they don't calculate it as naira. They calculate it as their demands. So initially, some people pay 1 year 4 months. Some people pay 1 year 6 months. This payment, was it for your traveling there? Or yes, ma'am. Okay. Yes, ma'am. Okay. abẹ́rí bí àwọn ọmọ ológo ṣe ń lálà sí Bachelor of Agric obìnrin ọmọ tó yẹ ó wúlò tí kò sóúnjẹ ní Nàìjíríà tó ń kó GMO wọlé irú àwọn tó yẹ kán invest kán dá lókòwò kán kówó fún pé rè dá oko yẹ tó bá wù ọ́ kó múlẹ̀ sí àádáàbòbò ilẹ̀ rẹ àní jẹ́ káwọn Fúlàní herdsmen kan wọ oko rẹ wọ́n ní fẹ́ràn jókòó rẹ gbé nǹkan kó o jẹ́ kó oúnjẹ wà Nàìjíríà ẹ wá wo iye ọdún tó Ọlọ́run ló yọ tó ti rè waste in Libya àwọn àmọ́ ohun tí ìjọba ó ṣe torí àmọ́ dúró lẹ́yìn ọdún kan ọdún méjì tá a bá máa gbúrò ọmọbìnrin láyọ̀ ní ká gbúrò rẹ̀ ẹ wá mọ̀ dòde ìjọba ogun ẹ̀yìn philanthropist ilẹ̀ Yorùbá náà mọ̀ yín mọ̀ rèé ó mọ̀ ní Bachelor in Agric ẹ̀dá lókòwò ṣùgbọ́n èmi jẹ́rìí o àwọn àjọ mùsùlùmí kan rí ní ìsìn wọ́n jáde síta wọ́n sì ràn lọ́wọ́ wọ́n ràn lọ́wọ́ gidigidi ó kàn jẹ́ pé ní Nàìjíríà bí nǹkan ò bá ti bàjẹ́ wọn kì í ràn yàn lọ́wọ́ wọn ì fún yàn lówó àti soríire owó pé bóyá nǹkan kan sí ọ tó ọmọ sáré kiri owó oyún ọ̀nà wọn yáàyàn ní Nàìjíríà ẹ mọ̀ wo arábìnrin ìran yóò wúlò fún sòsáyẹ́tì yín o ẹni mi náà ń kọ́ àjọ ṣe ni àjọ kan sí ni ẹ jẹ́ àmọ́ ràn ra wa lọ́wọ́ o. ó náà lẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn o ẹjọ́ ẹ jẹ́ àmọ́ sọ́ra o mo fẹ́ travel mo fẹ́ lọ ìlú èbò mo fẹ́ travel o náà nu o ó ti wá padà sẹ́sẹ́ àárọ̀ rẹ̀ báyìí olùtẹ́ lọ́rùn kó ń padà sí Nàìjíríà mo ní aṣáàdúpẹ́ tọ́lọ́run kò yọ. ṣùgbọ́n ká tó wá kúrò lọ́dọ̀ arábìnrin ọmọ Libya yáà ní sáláì dúpẹ́ lọ́wọ́ ìyáàfin Àbíkẹ́ Dábírí àjọ NIDCOM olórí àjọ NIDCOM ìyẹn àjọ diaspora wọ́n ṣe iṣẹ́ ribiribi wọ́n ṣe gúdùgúdù méje yàyà mẹ́fà ṣùgbọ́n bí tí mo ti ń gbóríyìn fún wọn náà láyé àti ló ti san mi gbẹ́rẹ́ papọ̀ wípé ọ̀gá mi sẹ́yìn ò gbọ́ gbogbo gbàgbọ́ tó ń fún àǹtí Àbíkẹ́ ni mo ní kí tún ni wọ́n láǹtí Àbíkẹ́ ṣe mo sì ní kò lè yẹ lẹ́yìn ọmọ Ìgbò ó ní mo já náà ó náà ọmọ Ìgbò náà ni ó ní èèyàn kan ló kọ post sórí ayélujára X tó pe àwọn Ìgbò lọ́bọ̀ ó ní náà àǹtí Àbíkẹ́ náà bàbá ṣá ẹ̀ ó ní nínú bá bí wọn náà bá ń fún àǹtí Àbíkẹ́ nígbà gbòòs wọn lòun gangan ni madam of bigotry mo ní ẹ̀ mọ̀ nǹkan kan ẹ̀yìn àǹtí Àbíkẹ́ mo wà ya ni àṣẹ́mi náà ti di bigotry ni mo ní yẹ́sìkẹ́ mo ní ṣe bọ́n ọmọ Ìgbò náà ìbọn ń pe Nàìjíríà ní zoo àyà ní ṣé kì í wá ṣe zoo ni mo ní ẹni tó bá ti pe Nàìjíríà ní zoo èmi ò sọ pé kì í ṣe zoo ni ṣùgbọ́n ẹni tó bá ti pe Nàìjíríà ń lé ẹranko ó náà gbọ́dọ̀ jẹ́ tó bá jẹ́ ọmọ Nàìjíríà lòun náà tó sì ń gbé passport Nàìjíríà kiri ó náà gbọ́dọ̀ jẹ́ kan nú àwọn animals. àyà ni mo ti ń gbèsè Nàìjíríà lẹ́yìn mo ní kì í sọ̀rọ̀ pé Nàìjíríà mo ń gbèsè Nàìjíríà lẹ́yìn mo ní lọ́jíkù ni lọ́jíkù ọmọ Nàìjíríà gbogbo wa àti olómìnira àti ẹni tí ò wòmìnira ní àpò tí mò ń bọ́ sọ̀rọ̀ yìí ọmọ Nàìjíríà ni ó mú passport rẹ̀ jáde àyà ní passport méjì ló ní mo ní mú tìbí tó ti ń bọ̀ jáde mú eléyìí tán fún ọ́n bí gan jáde ó bá mú jáde mo ní kí náà kọ síbẹ̀ citizenship ibo ló ti ń bọ̀ ó náà kọ Nàìjíríà sórí ó lóun ò tiẹ̀ kó fìrẹ̀ mọ́ ni wọ́n kọ sí i wọ́n kọ Nàìjíríà bí tó ti ń bọ̀ sí i àníkọ́wọ́ wá tẹ̀kù dànà wọ́n ní tọ́wọ́ èèyàn ò bá tẹ̀kù dà kí ìbéèrè ikú tó pa bàbá èèyàn ibi tá a sì nínú bí bó bá dá báyìí níbi tá a wà lónìí báyìí ibo ló ń kọrí sí àyà ó ní Nàìjíríà náà ní ó sì màdúgbò rẹ
kò ní ìdí kó tẹ máàpù sí olóhùn òràn tí mo ní àròótọ́ ọ̀rọ̀ nìyẹn. So àwa náà mọ̀ pé kùdìẹ̀kùdìẹ̀ pọ̀ Nàìjíríà, kò sọ lórí tó dáa, ọmọ ẹ̀yìn gan òsùnwọ̀n, àfẹ́ gbòmìnira àhámọ́ ló jẹ́ fún wa. Ṣùgbọ́n gbogbo orúkọ tá a bá pè báyìí náà yóò mọ̀ sóò lára tiwa náà. Èmi ò bú wọn pé wọ́n ti pe Nàìjíríà ní zoo, mi ò bú wọn. Ṣùgbọ́n orúkọ táà náà wá ń pe Nàìjíríà ní ìsìn ìkànnù bẹ̀ la jẹ́, àfi tá a bá ń parọ́ tán ra wa tàbí tán ń parọ́ tán yìí. Bẹ́ẹ̀ ni tán sì ń parọ́ tán ò bá mọ̀, ẹni tí ń parọ́ fún èèyàn mọ̀. So bọ́n bá pé ẹni tó bá lanu ẹ̀ tó bá ní Nàìjíríà bó mo ṣe wà ẹ mọ́ sọ fún yín, ẹ mọ́ sọ pé fún Nàìjíríà, ẹ mọ́ sì gbàdúrà fún wọn. Àwa wà indifferent, a dúró láti fi wọn pa wẹ̀ẹ́dẹ́ ni títí tọ́lọ́run ó fi fún wa lómìnira títí wá dìgbà náà. Lónìí ọmọ Nàìjíríà ni ọ́ tó ń gbọ́ mi, ọmọ Nàìjíríà lèmi náà. Òótọ́ ọ̀rọ̀ korò. Ìgbà míì wọ́n máa ń fún yín, wọ́n fi yín sí suspense ni. Ẹ mọ̀ ò pé bo ni bọ̀bọ́ yìí tó ń gbé wa lọ yìí. Ẹ bá ẹ sòótọ́ rẹ dúró wájú mìíràn kẹ́ ẹ sọ fúnra yín. Ọmọ ìlú wo ni? Ẹ fi passport ibi tẹ́ ẹ ní, ìlú kejì orílẹ̀-èdè kejì tẹ́ ẹ ní. Ẹ mú passport rẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Bẹ́ẹ̀ bá sì fẹ́ sagídí tẹ́lẹ̀ ní mú sẹ́gbẹ̀ẹ́. Ẹ sí first page, ẹ wo orí rẹ̀. Bóyá kọ Nàìjíríà sí, àbọ̀n ní kọ sí. Ẹ jọ̀ọ́ títí tá a fi kó ń bẹ́ẹ̀. Òun lọ lé nísìn Nigeria passport ló mú jáde. O ní fẹ́ gba visa sórí eléyìí tó ní ń bí, ìyẹn tó bá ti ní Nigeria passport ló mú jáde. Kí wàá là ń ní ẹjẹ́ àgbà bàbá wa Sunday Igboho nísìn wọ́n lọ lé ilẹ̀ Yorùbá náà lọ, ṣùgbọ́n bó ń lẹ Yorùbá wà inú Nàìjíríà ni àwọn ọba abo náà ń lọ bá kiri, kì í sọ àwọn ọba nù Nàìjíríà ni. Ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀ fúnra wa ká lè mọ ibi tá a ń lọ, ká lè mọ ibi tá a dé. Torí bẹ́ẹ̀ bá ń lọ ibì kan yóò mọ ibi tí ti ń bọ̀, yóò mọ bí ó dé, yóò sì mọ ibi tí ń lọ. Àwa mọ ibi tá a ń lọ, ẹ jẹ́ a mọ ibi tá a dé náà. Ibi a sì wà báyìí, ibi tá a dé báyìí nù Nàìjíríà la sì wà. Ọlọ́run ó sì mú ajá gbangba, yóò mú adélẹ̀ ìlérí o. Ṣùgbọ́n ẹ jẹ́ a máa sọ pure òótọ́ fúnra wa. Pure òótọ́ sì rè bí ìgbà tán bá fi iná gbé èèyàn ni, lọ́mọ mú mí kì í sí bí ìgbà tí iná bá gbé ọ ni. Bí ṣe wọ́n rí nù, mi ò ní fi bákan bọ̀ kan nú, n ò ní parọ́ fún yín. Nàìjíríà ò ṣe kò ní dáa fún Nàìjíríà, mi ò ṣépè fún Nàìjíríà o. Ṣùgbọ́n àdúrà mi mo ti reserve ẹ̀ fún Yorùbá, fún Oòduà Nation. Ẹ̀ ń tọrọ mi báyé oyè, ẹ̀ ń tọrọ mi ò báyé èmi gan-an mi ò ṣe àgọ́ explain tire mọ́. So nídìí èyí ọmọ Ìgbò tó pe Nàìjíríà ní zoo kan náà rẹ́dí àti jẹ́ monkey. Kí ló wá dé tán fún àǹtí Àbíkẹ́ ń gbàgbọ́? àǹtí Àbíkẹ́ wọ́n wá pè ní bigotry for the first time. Ẹ̀yin náà ní lọ́wọ́ ẹ̀dì ẹ̀rú o, ṣùgbọ́n for the first time pẹ́jẹ́ Yorùbá ní rọ̀nù nínú yín. Torí ní tẹ́ ẹ ṣe fún Kẹ́mi Badenoch lọ́jọ́ sí ó dùn mí, ṣùgbọ́n pé ẹ̀jẹ̀ Yorùbá ní rọ̀nù yín aláàmọ̀ jà mọ̀ parí ẹ̀ ní àti gbọ́n òjò wà náà lọ ẹ̀mọ́jà pẹ́jù ẹ̀ gbá tèmi ó dáa, mo ti mọ̀ pé ẹ̀ ní gbà. Ẹ jẹ́ wá kó ń bẹ̀, ẹ jẹ́ wá lọ tààràtààrà sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá níbi tá a ti ń gbọ́ wípé PRO àwọn ọlọ́pàá ní Nàìjíríà, ní gbogbo Nàìjíríà ní kì í ṣe tèkó. Bọ̀dá Múyìwá Adéjọbí wọ́n ní wọ́n ti transfer àwọn lọ sí Delta, làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé ẹ kò tán. Àwọn sọ tẹ́ ti ẹ̀rí Sowore sọ ségè lọ́rọ̀ wípé wọ́n ti demote wọ́n ti ṣe kinní kan, ibi tí ò ti ní mọ́ rí kinní, ibi tí mo ní kí náà rí. Mọ̀ pé wọ́n promote bọ̀dá yìí, bọ̀dá Múyìwá wọ́n ti di DCP, Deputy Commissioner of Police ní Delta. ń sì mọ̀ wípé Delta lọ́rẹ́ mi wà Bright ń ṣe dáadáa. Mọ́ mi kan ti ẹ̀bẹ̀rẹ̀ inú comment section bíbá mi ni wọ́n ní kí n sọ fọ́rẹ́ mi o Bright, Officer Bright, pé àwọn tí wọ́n máa ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn afurasí ọ̀daràn pé kán máa fojú wọn hàn wá. Mo ní rárá, wọn èyí fojú wọn tó má lè tán bá máa sọ wọn gan wọ́n máa blọ́ ojú wọn ni. Ẹ lọ wo ibi tí wọ́n ti ń ṣe investigation lọ́wọ́ ń lo òyìnbó tán ti mú ọ̀daràn afurasí. Tẹ́ ẹ bá rí fọ́nrán ẹ̀ kó tó di pé wọ́n máa dájọ́ ẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ trial ẹ̀, wọ́n máa fi kíní blọ́ ẹ̀. Ó ní bá ṣe máa blọ́ ojú wọn tó tẹ̀ ní rí. Ẹ lè retí, ẹ lè rí mú torí tán bá rí wípé investigation táwọn fẹ́ ṣe ó lè jẹ́ kí àwọn yòókù tán lọ́wọ́ ń bẹ̀ kàn sá lọ. Wọ́n sì ní group làwọn. Ṣùgbọ́n wọ́n wàrà Bright, Officer Bright náà fẹ́ bẹ̀yìn bó ti ẹ̀ ṣe kẹ́ ẹ jẹ́ mọ́ rí pàpọ̀ wọn. Kẹ́ ẹ jẹ́ ká mọ́ wò pé kó mọ́ dàbí ẹni pé bóyá ẹ rèé, ẹ mọ̀ pé àwọn ọ́físà yín wọ́n ti wọ́n jẹ́ káwọn èèyàn ní trust nínú wọn. Àwọn èèyàn ní trust nínú ọlọ́pàá mọ́. Ẹ̀yin náà ṣe nǹkan kan, lo ọgbọ́n, lo initiative yín àníkọ́ yín ní iṣẹ́ tẹ́ ṣe.
kẹ́ ẹ fi mọ́ jẹ́ àmọ̀ pé èèyàn yìí ló ṣe lóòótọ́ torí nígbà tẹ́mi náà gbọ́ kíní ẹ̀ mo rí pé ohun àwọn tí ń jẹ́wọ́ lánàá ó tún bright ju ti officer bright lọ mo ní ẹ̀ǹtàn mú kó lóhun ohun yìí ṣe bright tó yìí ní tẹ́mi ti fura nù ṣùgbọ́n ẹjẹ́ àgbàgbọ́ gbogbo nǹkan náà kọ̀ láàmọ̀ ní àǹdá òtún wọn lọ́rọ̀ kan àwa bá DCP the new DCP in Delta àbáwọn yọ àbọ̀n dúpẹ́ o bọ̀dá mú ìwà ibẹ̀ ó sàn yín o yóò rọrùn fún yín bẹ́ẹ̀ o ṣe é láìkí ibẹ̀ ibo lẹ́ ń lọ. aya ní ọ̀gá mi wọ́n mọ̀ ti lọ ṣùgbọ́n wọ́n ti fẹ́ lòmíì ṣe pàṣípààrọ̀ wọn Mauritania wọ́n ní CSP Benjamin Hundeyin wọ́n ní PPR wọn lẹ́kọ̀ọ́ nù wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n lòun ní ó jókòó sórí àga PRO báyìí ní gbogbo Nàìjíríà ní kí wá ṣèkó báyìí láti Èkó náà ti wá gbòm náà ga ó yà mọ́ rí o mo sì láìkí bọ̀dá yìí náà o òun náà mo fẹ́ fojú ọ̀rẹ́ mi Bright ó ní mo máa fẹ́ fojú Bright wò Bright ó kó àlejò báwa ṣe bọ̀dá mú ìwá lálejò Sowore sáà ń yọ̀ ń jó ni mo ní ó ń jọ bí ẹni wípé mission Sowore ó ti ń wá sí ìmúṣẹ o ṣùgbọ́n wọ́n tó ti ń wá ẹ̀sùn míì sí Sowore lẹ́sẹ̀ o wọ́n ló pe ààrẹ Tinubu ní illegal mo ní ààrẹ ò ràn yín pé kẹrìí mú Sowore torí pé ó pa àwọn ní illegal o wọ́n ti lẹ́ni tó bá bọ́ àwọn ẹ̀mọ́ òwòrán àti pé tó bá ní kí wọ́n sa gbogbo àwọn tó ti pe ààrẹ Tinubu ní illegal pàápàá jùlọ àwọn ọmọ Ìgbò tó sọ pé ààrẹ Tinubu kì í ṣe ààrẹ àwọn treasonable offence ni abẹ́rẹ́ mọ̀ ẹbẹ́yìn lẹ́yìn ààrẹ Tinubu sípò wọ́n sì ń ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ fún yín kí ló wá dé tẹ́ ní kì í sáàrẹ yín. ó lè jẹ́ kó bẹ́ẹ̀ ẹja wá dé China níbi tí ààrẹ orílẹ̀-èdè China tó ti pe sápèjẹ́ láàpẹ̀ wẹ̀jẹ̀wẹ̀mú sápèjẹ́ láàpẹ̀ lé àbí wẹ̀jẹ̀wẹ̀mú kì í sàpèjẹ nìkan ṣùgbọ́n a mọ̀ pé wọ́n jẹ́ ń bẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n dà nǹkan àyà ṣùgbọ́n ó invite àwọn èèyàn bíi tiẹ̀ náà pàápàá jùlọ àwọn ọ̀tá Amẹ́ríkà gbogbo wọn ló invite India wà ń bẹ̀ ti Russia náà wà ń bẹ̀ bẹ́ẹ̀ náà ni ti North Korea orúkú tindi tí mo ń wú tó tí mo ń rìn bí bọ́ọ̀lù mo pe bọ́ọ̀lù mo ń rìn nígbà tó bá kó ẹsẹ̀ sí ẹsẹ̀ bọ́ọ̀lù tó máa ń gbá tí wọ́n á rìn normally bọ́ọ̀lù máa ń yí ni tó bá róòlù bọ̀bọ̀ yẹn yọ́ mọ̀ yí ni lọ́rọ̀ kan gbogbo wọn sàkóra wọn jọ wọ́n fẹ́ fi Amẹ́ríkà pa ṣùgbọ́n níbi tó ti ń ṣèpàdé nítorí lára tán ṣe náà ni pé wọ́n fi nǹkan ogun hàn wọ́n celebrate ṣe Second World War II náà ń celebrate bí China ṣe wọ́n ṣe win ní Japan torí Japan nínú tàn gbọ́ pé wọ́n fojú China èmi náà mọ́ àwọn fíìmù wọn tó ní ṣe pẹ̀lú ogun World War II wọ́n pa ségèsì China lára káwọn China náà tó wá gbára wọn lẹ̀ wọ́n ní wọ́n ń ṣèrántí wọ́n wá ti develop oríṣiríṣi nǹkan jà wọ́n wá show muscle wọ́n flex muscle fún USA náà ni flex muscle fún gbogbo àwọn ọ̀tá wá kóra wọn jọ báyìí wọ́n wá ń gara sí Trump náà sì lóhun òwò bẹ̀ náà rí wọn wà kàn lẹ́jọ́ ní àwọn gbìyànjú wọn try ṣùgbọ́n sán lè dàbí Amẹ́ríkà gbogbo wọn kóra wọn jọpọ̀ Amẹ́ríkà ẹyọ kan lórí èèyàn kan náà lẹ́yìn sílé fún ń tá a wá kófìrí nínú ìpàdé yìí náà ni wípé wọ́n ní pírẹsidẹ́ǹtì Russia ẹja mọ̀ sọ́ra o bá a ṣe ń yọ sólà yọ lọ ògiri sì létí pírẹsidẹ́ǹtì Russia àti pírẹsidẹ́ǹtì China náà ń sọ̀rọ̀ wọ́n ti gbàgbé wípé loud speaker ó kọ̀nẹ́ẹ̀tì mọ́ máìkì tó wà lára wọn ẹ gbọ́ kí náà ń sọ wọ́n ń sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe ń gba ẹ̀yà ara láti fi exchange ẹ̀yà ara tiwọn pé wọ́n náà fẹ́ gbélé ayé forever bí kíndìnrín kan bá bàjẹ́ nísìn kíndìnrín tán fi exchange ti wà lẹ̀ àṣírí ńlá ni o wọ́n jọ ń sọ láàrin ara wọn ni o àwọn olórí yòókù sì wà lẹ́gbẹ̀ẹ́ wọn mọ̀ pé ó ti connect wọn loudspeaker ẹ jẹ́ n kà bọ́ sí wọ́n ní Chinese President Xi Jinping and Russia President Vladimir Putin wọ́n discuss a life prolonging organ transplant and immortality wọ́n fẹ́ kú mọ́ wọ́n fẹ́ dọ́lọ́hun before Beijing massive military parade this week according to comment picked up by state media microphones. Eléyìí ní agbára ogun tán lọ ṣe láti fi gbogbo nǹkan ogun hàn gan àwọn èèyàn kọjú sí mọ́ ọ̀rọ̀ yẹn ló ta sí àwọn èèyàn létí pé ẹ fẹ́ live forever kó sí bí ẹ̀yà ara yín kan bá jẹrà kán fi tọmọ tuntun sí
iye ọjọ́ tẹ́ ẹ ti lò láyé yọ ọmọ tẹ́ẹ̀lì lára yín ìfẹ́ sọ̀rọ̀ yín di táwọn ilé ìbámọ̀ ní agbára láti tún ara wọn dá wọ́n mọ̀ tún ara wọn dá wọ́n fẹ́ di mẹ̀túsẹ́là èèyàn bá ti lágbára débi kan ẹ̀rọ ara rẹ̀ ó sì máa bà ẹ̀rọ ara wọn ní bà wọ́n báwọn lè kú lọ́jọ́ kan ẹ̀rọ ara wọn ní bà wọ́n mi ò gbọ́ rí o fúnra wọn náà fẹnu ara wọn sọ o state media sì píkì ẹ̀ kẹ́ ẹ bá mọ̀ wípé agenda controversy ńlẹ̀ ayé torí ẹ̀ láṣẹ ń pariwo fúnra Yorùbá agenda wò lẹ ní iṣẹ́ eré lọ́lọ́run mọ́ ká má wá Yorùbá lọ́wọ́ ṣùgbọ́n nínú iṣẹ́ eré yẹn náà àwọn oníṣẹ́ ẹbí ńlá agenda àwa tá a níṣẹ́ eré lọ́wọ́ agenda wò la wà ní kò sí orílẹ̀-èdè tẹ́ẹ̀dé tí ò sí agenda o bọ́n ṣe kóra àwọn jọ yẹn náà ní ìsìn your enemy is my enemy your kìnìkan is my friend táwọn bíi mẹ́ta àwọn mẹ́rin kóra àwọn jọ tán ń pera wọn ní ọ̀tá Amẹ́ríkà wọ́n ń sọ ẹsẹ̀ ara wọn náà wọ́n ń sọ òjìji ara wọn o wọ́n ń sọ òjìji ara wọn o bí ìbá ṣe ta Amẹ́ríkà tí wọ́n pawọ́pọ̀ tán ń ṣe sánà ní Amẹ́ríkà kò sí èyí tí ò fẹ́ flex power gẹ́gẹ́ bí world power nú wọn o kò sí èyí tí ò fẹ́ jáde pé òun ni world power o gbàtọwọ́ wọn ò ka Amẹ́ríkà náà ń lẹ̀dí àpò pọ̀ ibi tẹ́ ti mọ̀ pé strength Amẹ́ríkà bí ẹni pé mi ní ó rẹ̀ ẹjẹ́ kó bẹ́ẹ̀ ká mọ̀ pẹ̀ rárá ẹjẹ́ wá lọ sínú ìròyìn táwọn fi ka abala ti sáná wọlé ńlẹ̀. ní báyìí ẹjẹ́ sáré dé ìpínlẹ̀ Niger ìkan ṣẹlẹ̀ ní last month ìmíì tún ti ṣẹlẹ̀ o a sì sọ àní yóò tún ṣẹlẹ̀ ṣé ká tún sọ pé yóò tún ṣẹlẹ̀ láìpẹ́ yìí ó dà jẹ́ fún ìròyìn làwa kà wọ́n ní ọkọ̀ ojú omi ó ti dojú dé 32 people 22 míì wọ́n tún ra máyé wọ́n parẹ́ sínú ayé Nàìjíríà tún ti happen sí wọn negatively ẹ jẹ́ a gbọ́ lẹ́nu àwọn aláṣẹ ẹ̀bẹ̀ nípínlẹ̀ Niger ó mà ṣe o. Sure that things like this doesn't happen. We've done enlightenment and sensitization of all boat operators being safety conscious while using their boats on water. We have distributed life jackets to protect lives in case of this kind of accident. But by and large, people don't adhere to the safety regulation that we have put in place. So I believe what must have caused this accident is still under investigation. But from the look of things, I think the boat ran into a log or a hard object inside the water. That was what caused the accident. And for the people that were rescued, it was due to the fact that they wore life jacket. And for some people who didn't wear, we were told that they attached themselves to the people that wore the life jacket. That was why some of them were rescued. But we are still going ahead with the investigation, and we are still going ahead with the rescue effort. We are now going seriously into enforcement. But apart from the enforcement, for some of these riverine communities that we are seeing that the incident is becoming frequent, we are looking into setting up community safety committee, so that apart from our sensitization and enlightenment, they will go into the nooks and crannies with our staff to still continue to tell them of the need to do this. Then for the operators, based on our investigation, if it is discovered that it is the operator that is at fault concerning the incident, that operator will be prosecuted to the full extent of what the law requires. So those are some of the things we are looking at. Is the more or less carrot and stick. And we are looking into setting up task force too for all these high-prone areas of boat mishap. So in whatever way we can reduce boat mishap and the consequent fatalities, we are looking into it. A report was recently submitted to the Honorable Minister of Marine and Blue Economy in the last 1 month on how to prevent and to reduce inevitably the incident of a boat mishap. So those are some of the things we are doing to see how we can alleviate this. As of today is 27. That is the number the National Inland Waterways Authority has and the Niger State Emergency Management Agency. And we are working together on this issue. We are collaborating with them very well. We are still in touch with the people over there for whatever is happening. The authority and the Niger State Emergency Management Agency, we are collaborating and we are working seriously now. The official figure for now is 27.
ṣùgbọ́n azat àkó tá a fi ń bá yín sọ̀rọ̀ yìí wọ́n ló ti di 32 wọ́n ní ká sì mọ expect sí bí ó bá fi dọ̀la wọ́n ló lè lé jù bẹ́ẹ̀ lọ o. ó dá o náà níyàwó àlérí jù báyìí lọ ẹja wa bọ́dì sí inú abala èèyàn olólùfẹ́ wa abala comment section àyà ó yá pápápá wá gbé àwọn olólùfẹ́ wa débẹ̀ wọ́n fà kó ṣòfò. mo kí ká bá sínú abala wa abala comment section èèyàn olólùfẹ́ wa ti búmi crystal wọ́n tẹ lọ́ọ̀fù sí a bẹ́ẹ̀ náà ni ẹja lọ tààràtààrà sí ọ̀dọ̀ mọ́ mi mẹ́bẹ̀ lákín bàbá láwọn ní ẹkú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby Àtàyà ṣé bí wọ́n ti ṣe DNA Mohbad pẹ̀lú bàbá rẹ̀ kò tó kú irọ́ o wọn ṣe pẹ̀lú bàbá rẹ̀ ìyá rẹ̀ lórí èfi sáǹpù lẹ́ o ṣé ó ṣò wípé bàbá yẹn gan-an ni bàbá Mohbad through DNA ibo wọn ṣe DNA Mohbad àti bàbá rẹ̀ o torí ìyá rẹ̀ ò jáde pé ọmọ àlè ni ọmọ òun bàbá rẹ̀ ò sì bá ìyá rẹ̀ jiyàn ọmọ Liam ni à ń sọmọ. wọ́n ní ibo àti àwọn málà wọn ti ba ìlú wọn jẹ́ pẹ̀lú Boko Haram terrorists àti kidnapping kí wọ́n ka kìlómítàs tí ilẹ̀ Ìgbò wá sí Èkó àti sí ilẹ̀ Gàmbàrí àrùn ọpọlọ ló ń dààmú àwọn tí ó bá ń sọ wípé Lagos is no man's land. At Yàmẹ́rì Òdùnnú yìí wọ́n ní ó bí tèmi nìkan ká lẹ́ o ibà múlòdùn ibà gbé wa débẹ̀ mo kí yín àti gbogbo wa ní agboolé aláyọ̀ yìí Bobby mi kò ní rẹ̀yìn mi ò mọ́ mi ọ̀dà fún yín Olúwa tó wọ́n máa fi ààbò àti agbára fún yín àti ẹbí yín o àti ẹ̀yin náà àti gbogbo wa ẹ ní ṣe lásán Oòduà nation aṣojú ẹ̀mí gbogbo wa láìpẹ́ wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu rere o àmín mo tún gbé tó àdúrà mi. Mọ́mí Olúfúnkẹ́ Fájimólú wọ́n ní Bobby, we have a lot of them all over regime during Obasanjo. James Ibori from Delta State, now Okowa in Delta Okowa ó sá lọ nínú ẹgbẹ́ APC ni. During Buhari, Maduke aviation minister during Jonathan, Lucky Gbinedo, Edo State before Oshiomhole in PDP and APC regime. Orí ẹ̀ náà gbogbo wọn tí wọ́n ṣe ń defect. Wọ́n ti sọ ìwà ìbàjẹ́ àti owó ẹ̀yìn ìgbàrìbà, wọ́n ti sọ the culture àti tradition Nàìjíríà. At Miami wọ́n ní ibà òtítọ́ òyìnbó tó ṣe pẹ́ńsù náà ló ṣe ìrèzà o. Mo second motion ambassador àyà fún Cleaner Lagos Commissioner Wahab of the Department of Environment ẹ lọ sí Agége ẹ̀ẹ̀mejì náà sọ wọn emphasize ẹ̀ nínú ayéré tí wọ́n kọ́ ẹ lè ṣalábàpàdé àwọn ohun ìjà olóró ìbọn àti àwọn irinṣẹ́ ìjagun lóríṣiríṣi ambassador Kunduz ìtumọ̀ ẹ̀ náà ni wípé kán kó bọ́n dání tán bá ń lọ bẹ̀ ó dà kán kó àwọn àmì náà dání àwọn àmì Yorùbá ni o. ẹ já wa lọ tààràtàrà sí ọ̀dọ̀ mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní òbí ẹ̀kú iṣẹ́ o nípa ọ̀rọ̀ àwa ọmọ Odùduwà ìjà ìrẹ́pọ̀ ló yẹ ká jà ní ilẹ̀ Odùduwà ìfẹ́ ní ilé Ifẹ̀ àwọn àti ẹnu máa ń jà o wọ́n á sì parí rẹ̀ wọn kò lè kọ ara wọn sílẹ̀ ẹ bá mi kí àyà àti gbogbo ẹbí aláyọ̀. From Mama Dollar wọ́n tẹ love rẹpẹtẹ sí a. bẹ́ẹ̀ náà ni at Martins Adébọ̀wálé wọ́n ní nǹkan tó wà nínú wọn náà ń sọ wéré ni wọ́n tí àwa ọmọ ìlú Èkó bá ń ṣe agbésùnmọ̀mí ṣé wọ́n máa pe àbí ṣé wọ́n máa pè ní Èkó ṣé wọ́n máa pe Èkó mọ́ ara wọn wọ́n fẹ́ kọ́ mo ti bá wọn tún yí abẹ́ẹ̀rí òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ̀ ibẹ̀ dáná ṣe ń pe àbí ẹ̀sìn ẹ̀kú làkàyè bẹ́ẹ̀ náà ni at Fẹ́mi Bọ́sẹ̀dé wọ́n ní ibà kan ojú abẹ níkò ẹ jẹ́ ká kan ojú abẹ níkò títí di ìgbà tí gómìnà Èkó bá yí orúkọ padà sí Èkó àwọn ọmọ àlè òní yé sọ wípé Lagos is no man's land. Èkó lámọ̀ originally níbo ni Lagos ti wá ṣé pé Èkó tún yàtọ̀ sí Lagos eléko of Èkó ni tẹ́lẹ̀ èwo ni ọba of Lagos ẹ jáwọ́ kúrò nínú orúkọ àmúsìn wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. Fẹ́mi lóye MD USA wọ́n ní kẹ́ change orúkọ yẹn náà o ká kúkú sọ gbogbo ẹ̀dẹ̀kọ́ Èkó wa. bẹ́ẹ̀ ni àtìgbémi 202 wọ́n ní ọmọ rẹ̀ ní bọ̀hálà ẹni kó máa bọ̀ wá jẹ ọba ní Èkó ẹ fẹ́ tàn wá ó wá jìyà. Báàmì orí ọlọ́rìí wọ́n ní ibà àgbà tí obìnrin lọ́mọ rẹ̀ ń pọ̀ sí o ẹ̀jẹ̀bùrẹ́ Olúwa ló mẹjọ da gbogbo wa sí ni a máa jẹ breakfast last wàhálà máa bú ara rẹ̀ gbẹ̀yìn ní o ẹ má bínú ọkọ̀ dúdú ọkọ̀ pupa onífìlà gọ̀bì orí ọlọ́rìí from Dallas Texas ẹ̀ ń jowú mo rí owú nínú ọ̀rọ̀ yín mọ́ọ̀mí alápẹ̀jọ àṣàyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àlàáfíà Ọlọ́run lójú orí bẹ̀ mọ́ mi iṣẹ́ mi náà kì í ṣẹjọ́ mi o ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún olóyè Sunday Adéyẹmọ kí ó má jẹun níbi tí ojú rẹ̀ kò bá tó lẹ́yìn rẹ̀ kí ó máa mú microphone tirẹ̀ dání lọ síbikíbi tí ó bá ń lọ àní fojú sunkún rẹ̀ lórúkọ Jésù Kristi o
Oòduà Nation no going by wọn tẹ love sí àti nǹkan panu from Chicago. Mọ́ọ̀mí yóò dáa fún yín ẹ ṣeun. Mọ́ọ̀mí Dorcas Rótolú Atúnmiṣe wọ́n ní ọdún kan ní Sanwó-Olú fi ṣe DNA ọmọ Mohbad ìtànjẹ ní o àwọn ọmọ Oòduà la ò fẹ́ kí wọ́n gba Èkó àwọn ọmọ Èkó kò bìkítà o àwọn báńdíìtì fẹ́ pa àkúdà àyà Buhari nítorí pé kò san ìsàkọọ́lẹ̀ fún wọn from Providence, Rhode Island. Mọ́ọ̀mí Dorcas Kazeem wọ́n ní ó bí ẹkú ètò Ọlọ́run ní mọ̀ ń tòun gbogbo ìròyìn tá à ń gbọ́ lójoojúmọ́ ní Nàìjíríà yìí kàn máa ń ba ènìyàn nínú jẹ́ ni Ọlọ́run aláàánú jùlọ. Tètè ìbáwá dá sí ọ̀rọ̀ Oòduà Nation wáyé ní kíákíá o Oòduà Nation ó yá gbéra ńlẹ̀ máa bọ̀ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu at Rikiriki wọ́n ní kí ló ń pẹ́ jù it is right time. Bẹ́ẹ̀ náà ni at Teresa Ojo wọ́n ní politics ní Obi's right hand man nǹkan play fún wa gbogbo wọn ni ọmọ ìyá báńdíìtì àtòun àti ẹrùfàì pẹ̀lú ribadu ọmọ ìyá kan náà ni wọ́n wò Oòduà Nation tàbí ọmọlúwàbí nation tàbí káàárọ̀ nation nìkan ni ọ̀nà àbáyọ. Káàsán káalẹ́ kú ìyálẹ̀ta gbogbo ẹ̀ náà ọmọ káàárọ̀ òjìrì ni á. Bẹ́ẹ̀ náà ni àtibá mi Làmídì wọ́n ní ẹkú ètò ọmọ kóòtù òjìrì inú gbóyìn bá àkálálẹ̀ ẹ̀dìdì ẹ bá wa pàṣẹ ìparun láti òkè wá iṣẹ́ yá ẹ má sùn ẹ̀yin ọmọ Oòduà ẹ̀yin ọba ìjòyè ilẹ̀ ẹ bá wa ṣe ètùtù. Àṣìṣe fún gbogbo ọ̀tá kíákíá àṣẹ Ìdùmarè àṣẹ́gun kò yí padà. Queen Christiana Sheba wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ ṣé tẹ̀ ń gbé wa débẹ̀ tí ẹ̀ mú inú wa dùn ní gbogbo ìgbà Ọlọ́run ní mọ̀ múnú wa dùn bá a láyìn bá a lásùgà Ọlọ́run nìkan ló wà lẹ́yìn ìdùnnú wa wọ́n ní Ọlọ́run yóò máa dùn yín nínú tọmọtọmọ àmín orílẹ̀-èdè wa à ń retí rẹ o gbọ́rọ̀ Olúwa. Oòduà Nation no going by Mama Sheba Minnesota USA wọ́n tẹ love sí wa rẹpẹtẹ mo rágbàdo bẹ́ẹ̀ náà ni mo rí banana mọ́ọ̀mí Mabel Akínbọ̀bọ̀ ọkùnrin ó dàpọ̀ ọkùnrin ni Mabel Akínbọ̀bọ̀ láwọ̀. Wọ́n ní ojú kòkòrò ló ń dààmú Mọ́là àti Ìgbò Onitsha àti Port Harcourt wà fún Ìgbò Abuja àti Kano wà fún àwọn Haúsá àbùkù ló máa gbẹ̀yìn gbogbo wọn. Mọ́ọ̀mí Moradeyo Alaba wọ́n ní ó bí well done for the wisdom you are using to present the news worldwide. Recognize it has been sent to Yoruba to stand together in one voice for the victory over the agenda against our landscape. United we stand. Let us be wise as we are surrounded by manipulators. May God help us as we ready to help ourselves. Abẹ́ẹ̀rí wọ́n ní ọmọ tí ó bá gbá pa níyà rẹ̀ ó gbé o. Bẹ́ẹ̀ náà èmi dá sí méjì ní ọmọ mi ẹ mọ́ bínú ó ti gùn jù mo wá bá yín dá sí méjì mo ṣe sọ pé ká máa kọ́ lẹ́ẹ̀mejì. Wọ́n ní thanks Ọba Gandhi for his observation and interest for development and noticing the value of soils in the land. Your intervention is greatly appreciated. Thank you. God bless. Happy new month to everyone and all the best. What a love ṣe àmúrí star náà ń bẹ ń dán yìnrìn. Mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú ètò ẹ̀mí yín ágùn láti gba Yorùbá tàbí Oòduà Nation pò díà ni mo rí o ṣùgbọ́n èmi tí bá yín jí sí Oòduà mi mọ́ o Oòduà lórí lọ́kàn mi o gbogbo àwọn adarí wa ni wọn yóò fọwọ́ sí àṣẹ Ìdùmarè. Bẹ́ẹ̀ náà ni ẹ já lọ tààràtàrà sọ́dọ̀ Kẹ́hìndé Akíntúndé bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ takuntakun Ọlọ́run á máa fún yín ṣe o àmì bá mi ṣùgbọ́n kó mọ̀ bá wa ṣe ni kó mọ̀ fún wa ṣe àti kúrò ní lẹ́vù fún wa ṣe bí bá wa ṣe lẹ́vù yẹn la wà àti yọ̀lẹ́ sọ́lọ́run lọ́rùn. Mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n tún yà lọ́dọ̀ mi ń bí wọ́n ní ṣe Yorùbá ló ní Kano ikú ṣe Yorùbá àbẹ́ẹ̀rí tán fẹ́ wá gbèkó. At Kemo Blonsky wọ́n ní the only agenda ti Yorùbá ní is party o àfi party ṣáàbí aláfiṣe somehow àbí kí ni tí wọ́n SMH. Mọ́ọ̀mí Dorcas Jalo wọ́n ní iná ràn ó kọ ọmọ tí ó bọ̀wọ́ bẹ̀rù iná ràn àwọn ọmọ ògidì ìlú Gẹ̀ẹ́sì fárígá o wọ́n yàrí pátápátá. Mọ́ọ̀mí Josephine Aláwìyé láti London wọ́n ní àyàmú kíyìn o àfi pàkà múṣin olóòṣà Obi ti sáná wọlé pọ̀ ìròyìn gbé wa débẹ̀ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan pa ni wọ́n bú sẹ́rìn ayọ̀ láti London. Mọ́ọ̀mí Ìyá Jésù at Hope Alive with Evangelist Olúbùnmi wọ́n ní ọ̀rọ̀ lẹ́sọ̀ o ibà ìròyìn ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá Odùduwà fẹ́ àdúrà. Wọ́n tẹ̀síwájú wọn ní ẹkú program gbogbo ẹbí aláyọ̀ yìí àfìgbà tí àyà dé ojú àlá mi tí mò ń ṣe pàkà lójú oorun nídìí fọ́tò yìí àyà kò lọ sọ́ra rẹ̀. Ayé mi mo gbọ́ rí àyà tún yọ sí yín lójú oorun ẹ̀yin ya fọ́tò pàkà ó dá o Ọlọ́run ṣeun o fọ́tò ayọ̀ náà ni mọ́ọ̀mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ ṣọ́ra yín lórí ọ̀rọ̀ Sàléwá yìí o ẹ sọ fún àyà kó lọ bá Sàléwá love you wọ́n tẹ love ṣàpéké kí n fún àyà ní Sàléwá kémi wọn bọ̀ lọ́dọ̀ tí ó dáa mo ti gbọ́.
mọ́ọ̀mí olórí sadé lótò wọ́n ní general Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ má sùn Fúlàní àti Ìgbò ti ṣe tán láti gba Ìkó bí wọ́n ṣe gba Ìlọrin àánú ẹ̀yin Yorùbá ṣe mí púpọ̀ Oòduà nation no going back àyà kwamfo ambassador ire o wọ́n tẹ love sí amórí pear mo tún rí pineapple mo rí rose mo rí ìka méjì lókè bíi tàwó lọ́wọ́ up awo báàmí Báyọ̀ Akíngbàlà mo ti dọ́dọ̀ yín wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó patakicious ibà ganu sí ròyìn ẹ ó máa pọ̀ sí i nínú ohun gbogbo àmì o nínú ohun gbogbo rere àtẹ̀yìn náà bá mi o àní dín wọ́n ní ẹ wò ó ìran Yorùbá ò tí ì jí lójú oorun Ọlọ́run ìwà ìkà tẹ̀mbẹ̀lẹ̀kun àti ọ̀tẹ̀ ó ti bà wá jẹ́ bó aláǹgbẹ́nu àwọn Fúlàní sọ̀rọ̀ ní o ogun ń bọ̀ o a ò fura Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n ní ire o ire tójú owó ń rí àtibọ́láńlé sàlámì wọ́n ní ibà akéde Oòduà nation Ọlọ́run aṣàánú wa kúkú gba ilẹ̀ wa fún wa mí wọ́n ní àwọn gba aládùúrà kí ọmọ yẹn jẹ́ ọmọ Mohbad kólúwa gba justice fún Mohbad gbogbo wa ò ní sọmọnù láṣẹ Èdùmàrè Oòduà nation no going back ẹ bá mi kí àyà o wọ́n tẹ lọ́ọ̀fù sí a àti nǹkan pàánù tó lè jẹ́ kí justice Mohbad pé nìyẹn kọ́mọ yẹn ṣàjọmọ́ ẹ̀ gbogbo ìyà tán ti bára wọn jà wọ́n yanjú ẹ̀ bẹ́ẹ̀ náà ni bàbá mi Báyọ̀ Akíngbàlà mo tún pàdé yín bí ẹ yóò sì dáa fún yín bẹ́ẹ̀ sí bá ń dá sí méjì yẹn wọ́n ní Chief Sunday Igboho ń jà fitafita ṣùgbọ́n ibi la fi ń sanre fún àkókò ń bọ̀ tí a kò bá jí lójú oorun àwa aláwọ̀ padà mọ́ abẹ́ Chief Igboho kó wa ràn wá lọ́wọ́ ká sùn láyọ̀ a tún ti sùn àti jí láyọ̀ ọ̀rọ̀ ńlá báàmí Emmanuel Adéoyè sọ ti wá wọn ní Ọ̀gbẹ́ni Bobby Ọ̀yọ́ state ní ìwàjọwà local government ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí àwọn tí ó ní empire Ọ̀yọ́ kí wọ́n lọ jà báàmí ẹ mọ̀ sí bẹ́ẹ̀ láti gba ìlú yẹn ní Ọ̀yọ́ state àti baba ńlá ní Kwara state ó dẹ̀ èmi sáà rí nǹkan ìpanu ẹ kọ́kọ́ bá mú kíwì tó wà ń bẹ̀ yẹn àti mango ẹ bá ń yà sọ́tọ̀ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ àfìfẹ́ lò ẹ jẹ́ ká bá wọn pariwo ẹ̀ síta ilẹ̀ Yorùbá ń gbogbo ẹ̀ bẹ́ẹ̀ náà ni Òjó Akínsọ̀lù wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun Ọ̀gbẹ́ni Bobby àyà ń kọ́ àyà wà ń bí ẹ jọ̀wọ́ mo fẹ́ ta àyà lóore ìyàwó tuntun o fún ìròyìn àgbọ̀dùnú ẹ fẹ́ fún níyàwó tuntun ó dá ẹsẹ̀ àdírẹ́sì ọmọbìnrin tẹ́ fẹ́ fà àyà ẹ ṣeun o àyà náà ló ń fẹ́ yàwó bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí olórí sadé lótò mo tún pàdé yín bí wọ́n ní general Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun ayọ̀ ní o èèyàn bá wa nílẹ̀ káàró òjíire ẹ̀ dìde kíákíá fún freedom olóyè CSI òòṣà ilẹ̀ Oòduà ń ṣẹ̀jẹ̀ ojú ajá ń ṣẹ̀jẹ̀ àbí ojú ẹkùn ń ṣẹ̀jẹ̀ ni wọ́n sọ Oòduà nation no going back at Ahmed Akinlabi bá mi ní Chief Bobby mo kí yín o ọpẹ́ o àyà ọmọ olódòdó ti dá history subject padà sínú high school curriculum o ẹ fi Ìgbò àti Haúsá láìpẹ́ láì jìnnà ìjìnlẹ̀ èdè Àwórì ni a ó máa lò nílé ìgbìmọ̀ asòfin Èkó ẹ dèdè rú mọ́ lójú nù ìgbà náà ni wọ́n á wá mọ̀ pé Yorùbá ló ní Èkó wọ́n tẹ lọ́ọ̀fù sí a mo sì gbọ́ pé òfin yẹn ti wà ńlẹ̀ bẹ́ẹ̀ náà ni àtijọ́lápọ̀ Hikins àwọn náà wọ́n ti ń gbọ́ Yorùbá bẹ́ẹ̀ Sàwórì wọ́n gbọ́ àìmọye ọmọ Ìgbò ńlẹ̀ Àwórì wọ́n ní Ọ̀gbẹ́ni Obi tí a wọ́n ní justice for the star boy hopefully the court did the right thing it's taking too long God day ire o Dolly from Dallas Texas peace mọ́ mi àlàáfíà ní fún àtàdérí gbígbé Felicia wọ́n ní Obi ẹkú ètò Ọlọ́run ní mọ̀ ń tò mọ́ mi ọ̀rẹ́ yín police Delta ẹ sọ fún kó jẹ́ kí a máa rí ojú àwọn ọ̀daràn ìlú Àbújá kì í ṣe ilẹ̀ Haúsá o àwọn gbárí ló ní Àbújá gbági mélòó lẹ wá wà bẹ́ẹ̀ rí bí Wike ṣe ń bojú wọn jẹ́ Haúsá ni ó claim ẹ̀ òótọ́ lẹ sọ ṣùgbọ́n àwọn tí ń jọrọ ọbẹ̀ àwọn Haúsá ní ń jọrọ ọbẹ̀ ìgbà tán náà fẹ́ kó àwọn iléeṣẹ́ ńláńlá àwọn ẹ̀kọ́ta ìjọba kó ń bẹ sàn gbági sáárí wọn kan sọ̀rọ̀ síta àwọn Haúsá ló sọ̀rọ̀ páwọn ò ní gbà ẹ jẹ́ á sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà mọ́ mi ó ti di tàwọn Haúsá. bẹ́ẹ̀ náà ni at this wọ́n ní this is the reason why Sunday Igboho should be set free. He has made his research and prepared himself for the security and liberation of Oòduà land. Media guys, stop pushing Sunday to the wrong direction. Yóò sì dáa fún orúkọ yín ní mi ò mọ̀. bẹ́ẹ̀ náà ni àtìdẹ́bẹ̀ Ajéwọlé wọ́n ní Precious Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run àlàáfíà máa bá wa gbé o ọ̀rọ̀ tó ń lọ o mọ́ mi yóò dáa fún mo ti miss yín o ẹ bá wa kíyèsí o ọmọdé gbọ́n àgbà gbọ́n ni a fi dá ilẹ̀ Ifẹ̀ o ní ọ̀ràn Wike àti ọ̀gá pátápátá we shall wait and see great job Precious èmi ni mo ń jẹ́ Precious o káàyà wọn rò pé òun náà ń pè bẹ́ẹ̀ o àyà you are precious too n tó ní ìlórí ní jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní great job o
Precious Bututunka. Wọ́n tẹ lọ́ọ̀bù sí mi o from USA yèyí ọba Debbie Ajẹ́wọlé. Mọ́ mi yóò sì dáa fún yín. Yóò dáa fún yín gan. Gbogbo wa náà ni yóò dáa fún. Àtàdéyẹmí Pópó Ọláwọ́n ní Mr. Bobby. Ká máa try president o, that man. Kò rán wọn o, Mr. Bobby o. Wọ́n bú sẹ́rìn Naija for show ọmọ Yorùbá àtàtà. Yorùbá strong gan ni o. Ẹ̀rù báyìí ni. You are the best. Ọlọ́run is the best. Báàmì Adéyẹmí Pópó Ọlá, wọ́n tẹ lọ́ọ̀bù sí a. Mọ́ọ̀mí Stella Òjèlè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o nígbà tí Queen wà láyé ó ní Christian country ní ìlú àwọn kì í ṣe Muslim o ló ṣe kó lọ sí ọdún iléyá ní ìlú wọn po àwọn ò lè fún wọn ní 2 days holiday yẹn wọ́n fẹ́ kọ́ mosque wọn ò gbà but wọ́n ra property láti máa kírun but British ò gbà wọ́n láàyè lọ títí wọ́n tẹ lọ́ọ̀bù sí a. Mo rò pé wọ́n ń fọwọ́ lálẹ́ fún yín bẹ́ẹ̀ náà ní bó ṣe ń ṣe ní France. Mọ́ọ̀mí Dorcas Jallow wọ́n ní good analysis Ọ̀gbẹ́ni Bobby about Mohbad's son DNA. Mọ́ọ̀mí n ò ti rántí tí mo sọ ń bẹ̀ ẹ ṣeun mo dúpẹ́ Ọlọ́run ló ní gbogbo ògo. Mọ́ọ̀mí Grace Olùsòótọ́ wọ́n ní akúrin àjò wa yìí ní ayọ̀ ògo àti agbára Olódùmarè ní a ó dé ibi tí a ń lọ láyọ̀ àti ní àlàáfíà lórúkọ ńlá Jésù Kristi àṣẹ o Yorùbá Nation going back wọ́n tẹ love sí a wọ́n fi píà ni mo rí yẹn. Bẹ́ẹ̀ náà ni bá mi fọ́lọ́run sọ ta ní mọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby akíkanjú oníròyìn tí kò lákàwé èmi náà gbé fọ́lọ́run wọ́n ń jó balẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ Mohbad ó di dandan kí ìdájọ́ òtítọ́ wáyé nítorí wípé ẹlẹ́dàá Mohbad ti fojú àwọn ìka apànìyàn hàn fún gbogbo àgbáyé. Àwọn tó lọ́wọ́ nínú ikú rẹ̀ gbogbo wọn yóò lọ bá lọ́run àṣẹ ẹkú ètò Oòduà Nation going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Bá mi fọ́lọ́run sọ́ta nímọ̀lá ó ti dáa fún yín kò ní bàjẹ́. Mọ́ọ̀mí Fúnmilálá Bello mo tún pàdé yín bí ẹ ò tiẹ̀ da ọ̀rọ̀ wa ti ń yíra báyìí mo bá ń kọ́ lẹ́ẹ̀mejì wọ́n sì bẹ́ẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú ìpàdé ọlọ́mọlé o ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè Èkó àbí ẹ kò ní jẹ́ ìkorò kẹ́yìn ayé yín àmì o ẹkẹ́ àyà I love you too wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ẹ mọ́ bínú ẹ kò ní mo lọ́ ń pè ní Èkó ọ̀rọ̀ Èkó ká mi nísàn gbàtàn ní Èkó is no man's land Èkó ni mò ń rí lójú oorun. Mọ́ọ̀mí Olórí tó Kẹ́sàlámì wọ́n ní a kú ìpàdé ilé aláyọ̀ ìsà mọ́ọ̀mí ọ̀dà fún wọn tẹ love sí wa àwọn àti bómi Krista náà máa tẹ̀rù love yìí. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ bá mi fọ́lọ́run sọ́ta nímọ̀lá mo tún pàdé yín bí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àkókò ti tó láti ọ̀dọ̀ Ọlọ́run ìdájọ́ òdodo kò pẹ́ jù. At Nuru Alọ́ wọ́n ní Bobby is not their problem Yorùbá politicians they after money Yorùbá kings them like money we need to face them Yorùbá Nation no going back. Bá mi ọ̀dà fún yín. At Adétayọ̀ Adégáyé bá mi ní ó bí ọjọ́ wo ni Yorùbá fẹ́ gbọ́n kí bàbá Mohbad náà ṣe kíákíá tó bá jẹ́ lóòótọ́ ló fẹ́ ìdájọ́ òdodo àyà ẹ̀kú iṣẹ́ wọn tẹ lọ́rọ̀ àti nǹkan ìpanu ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA bá mi Adétayọ̀ Adégáyé mo fi ẹ́ kò sí. At Samuel Olúwaṣẹ́gun wọn ní Oòduà Nation no going back together we move. At Timi Titus member ni wọ́n ní ìgboyà ìṣọ̀kan àti ìgbésẹ̀ ni ó lè fún wa ní òmìnira without this we can't get freedom tell CSIs to be careful now or leave Nigeria let Yorùbá to face what they are facing with their music àbí mo máa ń fi music sí pé kójú wọn kọ́kọ́ bóná bàbá mi Sunday Igboho ọkàn wọn wà ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni at Amazing Grace only don't make mistake of taking those stolen money to police station as evidence o èmi ti sọ tèmi o ire o ọ̀gá Bobby wọ́n tẹ lọ́ọ̀bù sí a màmá sójà àgbẹ̀ mo béèrè yín jẹta mo rọ́wọ́ yín lónìí from Canada okay ẹ̀yin náà la Amazing Grace okay. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Victoria Bàdéjọ wọ́n ní ibà ọkọ̀ àwọn ọmọge àsìkò èmi nù mo ń jẹ́ yín wọ́n ní ẹ kú déédéé ìwòyí o congratulations to Baba Mohbad let him do the DNA on his grandson without wasting time justice is on the way Fúlàní ti gba ìlàjì ilẹ̀ Yorùbá kí ni ká ti ṣe sí Oòduà Nation no going back ká sùn láyọ̀. Bẹ́ẹ̀ ni ó wà ní sùn nù ìbànújẹ́ mo rí wine mo rí love mo rí rose flower wọ́n thumb up sí. Bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi Dorcas Jallow wọ́n ní cheese Paul Mushin olóṣà fipàkà àyà fọ́tò wa o à ń gbádùn yín Ọ̀gbẹ́ni Bobby wọ́n tẹ love sí àmì náà ń gbádùn yín. Ó dá ẹ káàbọ̀ padà o ṣe dáadáa ní sáà yá ṣe ní dáadáa ẹ wá nǹkan jókòó lé ẹ jókòó dáadáa ẹ jókòó fẹ́rẹ̀gẹ̀dẹ̀ ẹ wá nǹkan olómi tútù àti nǹkan ìpanu tẹ́ẹ̀mọ̀ fi sọ̀rọ̀ àjìjà bó ṣe bisikí bó ṣe kúlíkúlí aláta bó ṣe róbó bó ṣe àádùn bó ṣe lébúté bó ṣe dòdò kíre
ògbóǹtẹ́ tó bá bó sẹ́yìn ẹ̀yìn aláta àwọn Ghana ẹ sáwọn fi sọ̀rọ̀ àjìjà kí mo wá mọ gbé débẹ̀ ní gbogbo ibi tá a ti mẹ́nu bà bẹ́ẹ̀ náà ni bọ́ bá di ilẹ̀ bá pín kó kalẹ̀ kó kakó akọjá ìwé wa nínú àkójọpọ̀ ròyìn lónìí ẹ jẹ́ á lọ sí lórí ọ̀rọ̀ ti Mohbad ntíyàwó rẹ̀ wá ń sọ báyìí wípé ọwọ́ nǹkan ló kù sí mọ́ báyìí o òun ti ṣetán o wọ́n ní ìyàwó olóògbé Mohbad tí orúkọ rẹ̀ jẹ́ ìlérí olúwa alọ́ba tí ọ̀pọ̀ mọ̀ sí Mohbad yẹn Wùmí alọ́ba ti sọ pé òun ṣetán láti gbé Liam ọmọ Mohbad lọ fún àyẹ̀wò DNA lẹ́yìn tí ilé ẹjọ́ májísírèètì tó wà ní Ìkòròdú nípínlẹ̀ Èkó pàṣẹ wípé kí wọ́n lọ ṣe DNA fún ọmọ náà amòfin Kabir Akíngbólú tó jẹ́ agbẹjọ́rò Wùmí ló fìdí ọ̀rọ̀ ìmúlẹ̀ amòfin Akíngbólú sọ pé tí ọ̀gbẹ́ni Joseph Alọ́ba tí í ṣe bàbá Mohbad bá lóyá lónìí ó ní Wùmí ṣetán láti gbé Liam lọ fún àyẹ̀wò DNA wọn lọ́wọ́ bàbá Mohbad ló kù sí àsìtì ìgbọ́n kankan lẹ́nu bàbá Mohbad ọ̀gbẹ́ni Akíngbólú sọ pé Wùmí ò fìgbà kankan wo irọ́ ni gbogbo eléyìí tó ń pa gbogbo alamọ̀ pé Wùmí ò fẹ́ ṣe fọmọ yẹn tẹ́lẹ̀ ṣùgbọ́n bàbá Mohbad là ń dúró dè ní ìṣẹ́ mọ́ fi ṣàtótónu àfẹ́ àríyànjiyàn mọ́ ilé ẹjọ́ ti pa láṣẹ báyìí kò sí wípé ẹ lè tì mí ṣe ẹ lè fagídí mú mi ṣé ẹ̀yin ni bàbá ọmọ ni ṣé bí bàbá ni tó bá sọ wípé Mohbad gan ìsọmọ tí náà ń kọ́ mo ní ìyá Mohbad yóò jáde pé kì í ṣe bàbá ọmọ rẹ̀ bàbá Mohbad ní ó sì fẹ̀sùn kàn ya Mohbad pé ó rè gbé oyún ọmọ wá fún un láti ta àwọn méjèèjì gbà pé Mohbad lọ́mọ àwọn ọmọ wọn náà sì rè ló ti kú yìí ṣé torí kí wọ́n mọ̀ bá ṣe DNA fọmọ ló ṣe wá fẹ́ mọ́ túlétúlé tọ́ bọ òkú lójú fi Mohbad ilẹ̀ mọ́ tọ́ bọ̀ lójú o nígbò wà láyé kò sáríyànjiyàn nígbà tí Mohbad sì wà láyé tó jẹ́ bàbá ọmọ rẹ̀ láríyànjiyàn ti bẹ́ẹ̀lẹ̀ wípé ó tó kú gan la gbọ́ pé ẹ ti ṣe DNA kan àìmọ̀ DNA lálẹ́ ti ṣe ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ tó wá já sí kòtò tó já sí gegele yìí lórí ikú rẹ̀ wọ́n fẹ́ mọ̀ pé ṣé ọmọ ọkọ ni kì í sọmọ àlewòrò lé náà fẹ́ ṣe fún kó yẹ kó gùn tó yìí ilé ẹjọ́ ló ṣẹ̀ wá ń pa láṣẹ fẹ́yìn méjèèjì bàbá Mohbad ẹ mọ́ jò pẹ́ mọ́ o ẹ lẹ́skúùsì mọ́ báyìí o ẹ wọ́n sọ pé àwọn kan wọ́n fẹ́ mú yín lọ síbi tí wọ́n ti fẹ́ dọwọ́ bò yín lójú gbogbo ibi tẹ́yìn náà bá mọ̀ kó lọ ṣe tiẹ̀ níbi tó bá ti mọ̀ kó mú yín lọ bẹ̀ kẹ́yìn náà mú lọ síbi tẹ́yìn náà bá mọ̀ káwọn tí rìsọ́ọ̀tì méjèèjì ó sọ kò jù bá náà lọ ẹ mọ́ dènà pẹnu mọ́ ẹ ti fi ọjọ́ ìfalẹ̀ jù bàbá Mohbad yẹ kó yà yín lára báyìí o ara ń tẹ́ ń béèrè fún rèé láti tètè da ìpẹ̀ bo Mohbad lórí àmọ́ retí àfún lọ́pdẹ̀tì mọ́ bá ti sọ̀pọ̀ ti yá bá wá pò ń bẹ̀ tán ẹjá lọ sí iléeṣẹ́ aṣojú Amẹ́ríkà ní Nàìjíríà bí tán ti sọ ìdí tí wọ́n fi ń fagilé àwọn visa àwọn ọmọ Nàìjíríà torí ó ń ṣe gbogbo àwọn èèyàn káyé fi ẹ̀sùn pé láìpẹ́ yìí láàrẹ Tinubu náà sọ fáwọn gómìnà pé ẹ má wọrí ẹ má wo sáìdì Trump mọ́ àwọn bá lórí economy àwọn ti stabilize economy àwọn ò yáwó mọ́ pé àwọn sì mọ́ tó jọrọ̀ pé ẹni nídìí àti mọ́ Amẹ́ríkà mọ́ dependency on America ó ti tó gẹ́ pé ẹ mọ́ bẹ̀rù Trump ń tààrẹ Tinubu sọnù súnmọ́ wọn pé ọ̀rọ̀ yẹn ó lẹ́yìn ẹ wá wo ibi tó bẹ́yìn yọ sí wọ́n ní USA ti sọ ìdí tí wọ́n fi wọ́gi lé visa àwọn ọmọ Nàìjíríà ní bòńkẹ́lẹ́ wọn pariwo ẹ̀ síta o ẹ jẹ́ ká sọ tòótọ́ èmi ò gbọ́ rí pé kórílẹ̀-èdè kan tó ti kọ́kọ́ fún àwọn èèyàn ọmọ orílẹ̀-èdè kan visa kan wá mọ́ ránṣẹ́ pé wọ́n ní ìbàbá ní kọ̀kọ̀ kan mọ́ wọ́gi lé kan mọ́ gbégi dínà àbà ó pọ̀ jù ṣùgbọ́n nígbà tán máa ganu sí máìkì wọ́n ní nítorí national security mo ní sáwọn ọmọ Nàìjíríà náà ló wá wà dangerous tó bẹ́yẹn sí orílẹ̀-èdè US ẹ lọ gbọ́ iṣẹ́ ríbi táwọn ọmọ Nàìjíríà ń ṣe ní US awálákàwé jù ní gbogbo àwọn aláwọ̀ dúdú tó wà ní US a sì ń ṣe dáadáa igbó wá ní Nàìjíríà wà dangerous àyà ní ọ̀gá mi ń gbò jẹ́ pé ṣé ẹ wà wọn bú US gbò jẹ́ gbogbo àwọn olórí náà ń jáde ẹ wo bó ṣe ń sídi ara wọn ta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n sanwó bandits agbésùmọ̀mí wọ́n wá ń fi agbésùmọ̀mí ta káàdì bí ìgbà tán ń ṣeré gbogbo wọ́n ń fi politics bọ́ security lè bá lọ́wọ́ USA kò sí ìlú náà tí ṣe politics o ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ insecurity lórí ọmọ ìlú wọn wọ́n lè torí ọmọ ìlú wọn ẹyọ kan wọ́n lè fi pa ìlú kan ní USA ẹ wá fẹ̀dẹ̀ ara yín síta ẹ̀ ń sọ̀rọ̀ bandit ẹ̀ ń sanwó fágbésùmọ̀mí wọ́n ní sẹ́ẹ̀sì mọ̀ pé iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ wà lọ́wọ́ USA gbogbo bí ṣe ń lọ náà mọ̀
ẹ̀yin náà lẹ sì gbéra yín lọ sọ́dọ̀ wọn tẹ́lẹ̀ fẹ́ ra nǹkan ogun wọ́n béèrè ìdí tẹ́ ṣe fẹ́ ra nǹkan ogun lọ́wọ́ yín ẹ ṣàsọ̀dì ara abẹ́ tó ti mà sí ní náà nù ó ti jẹ́ pé wọ́n mọ̀ tẹ́lẹ̀ ẹ̀yin náà ẹ fẹnu ara yín wá jẹ́wọ́ wípé àwọn ọmọ ìyàwó arábí ń dà wá láàmú gan ẹ ta tòkánù fún wa ẹ ta bọ́ǹbù fún wa ẹ ta ilé fún wa wọ́n mọ̀ pé nǹkan ṣe yín ẹ sì kápá rẹ̀ láti mójútó bó ti jẹ́ kó gbogbo alámọ̀ pé bí excuse ló fẹ́ jẹ́ wọ́n ti mọ nǹkan fẹ́ sí láti ìgbà tí ọ̀rọ̀ afẹ́mọ́ kó àwọn ẹlẹ́wọ̀n wá sí Nàìjíríà láti USA tíjọba Nàìjíríà tó ti fárígá gbogbo ìgbà náà lèmi ti ń wò pé ọ̀rọ̀ ó bẹ̀yìn yọ wọ́n ní àwọn olórí Nàìjíríà náà sì rèé wọ́n yé sọ̀rọ̀ síta wọ́n sọ̀rọ̀ ságbọ̀n wọ́n tó àṣírí ara wọn torí politics former president sọ tiẹ̀ Ọbásanjọ́ sọ tiẹ̀ Jonathan sọ tiẹ̀ olórí ọmọ ogun Nàìjíríà náà jáde lọ́jọ́ sí ó tẹ̀ pé wọ́n dìnnà àwọn náà ní visa Canada lọ́jọ́ sí wọn náà jáde wọ́n láwọn tí ń sabẹ́tẹ̀rọ agbésùnmí wọ́n pọ̀ nínú iléeṣẹ́ wọ́n pọ̀ nínú láàrin àwọn olórí àwọn olóṣèlú àwọn ọlọ́ba wọ́n dárúkọ àwọn traditional rulers náà wọ́n sọ ṣùgbọ́n wọ́n dárúkọ wọn fún wa àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ìjọba ò jáde lọ́jọ́ kan rí kán ní àwọn ti mú èèyàn kan tán fẹ̀sùn kàn so wọ́n ní national security ní o àti wípé àtúnwá ń yọ ọgbọ́ wípé àwọn olórí àwọn aláṣẹ Kristẹni nílẹ̀ Haúsá agbé kan chairman nílẹ̀ Haúsá fún yín lánàá wọ́n ní pàápàá jùlọ máa yẹn wọ́n ní kò sẹ́nùkù ojoojúmọ́ ní fi rẹ́ńtórèjì lọ ìlú èbò lọ USA wọ́n náà ti ẹ̀ ní sẹ́nẹ́tọ̀ kan tó ní interest lórí ọ̀rọ̀ yẹn tó wà ní àwọn Congress wọ́n ní ìyún ò ní bá wọn tì í pé mo gbọ́ fọ́nrán kan náà ní tí ẹ sọ wípé káwọn fúnra ara rẹ̀ òyìnbó yẹn ló ń sọ sẹ́nẹ́tọ̀ ni wọ́n sì lò lágbára ń bẹ̀ ó lẹ́nu ó tẹ̀lé pé igi kan ìdágbó ṣe wọ́n lòun ló lọ ń present fún wọn Congress pé ẹ sanction Nàìjíríà ṣé wá rí láti ìgbà tí Trump ti débẹ̀ kò pẹ́ ló ṣèǹjà ambassador tó wá Nàìjíríà ó ní kí n tó ẹ̀yìn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ tó ti bọ́n dọ́rẹ̀ tó ti bá jọba Nàìjíríà dọ́rẹ̀ ó ní kó máa padà bọ̀ lé ó rẹ́ lómi wá bàtí yẹn náà dé ó bá wọn rẹ́rìn wọ́n jẹ dínà wọ́n ṣe patí pọ̀ inú wọn dùn wọ́n wẹ́kọ̀ ọmọ ẹ̀ wọ́n rò pé ó wá bá wọn sí àsìkò sílé Moscow kò gbèrè wá rárá gbogbo àjẹ́ndà Trump ló wá múṣẹ kò tí ẹ̀ rán wọn ń wọ́gi lé visa àwọn èèyàn lọ ni òun náà ló sọ 5 years dé 3 months mọ́ lọ́wọ́ visa kí ló fẹ́ fi visa 3 months kó tó gbà kan ó sì báyìí bẹ́ẹ̀ náà ní Canada lọ́jọ́ sí mo ní ọ̀rọ̀ yóò lẹ́yìn wọ́n ṣe ìdájọ́ fọ́mọ Nàìjíríà kan tó pẹ̀rẹ̀ lọ́mọ olóṣèlú tó ń wá tìpó lọ sí Canada wọ́n gbé ọ̀rọ̀ agbésùmọ̀mí mọ́ ẹgbẹ́ APC àti PDP lẹ́sẹ̀ àwọn wá padà délé lórí ẹ̀rọ ayélujára níta gbangba lórí ẹ̀rọ alátagbà àti asọ̀rọ̀mọ̀gbèsì wọ́n ń bára wọn ṣàríyànjiyàn àwọn akọ́nà ń bá wí PDP láwọn ni àwọn kọ́nà ń bá wí APC láwọn kọ́nà ń bá wí wọ́n wá tì síra wọn ìwọ ni wọ́n ń bá wí kì í ṣèmi èmi náà ń bá wí kì í ṣèwọ àwọn yẹn wá ń wò wọ́n báyìí àwọn Nàìjíríà náà ń jiyàn lọ wọ́n ti fi èèyàn bà Nàìjíríà jẹ́ wọ́n mọ èèyàn já bóore wọ́n bá jọ ń fẹnu kò síbí kan tó ń jà fúnre tó ń jà fúnre torí yẹn kó kù díẹ̀ kó kù 1 minute kò tẹ̀ wọ́n lọ́wọ́ ṣé ẹ rí tí afẹ́fẹ́ èèyàn jíjà tó bá fẹ̀ sí wọn báyìí àwọn ọmọ Nàìjíríà ó sì fi ọwọ́ ara wọn ti oore wọn sẹ́gbẹ̀ẹ́ báyìí wọ́n sì bára wọn mọ́ wọ̀dì mu wọ́n bá ní kí ni ara nǹkan tó fi mú Nàìjíríà ẹni tó ṣe orí ṣe ìyàn kí ire rẹ̀ kó ti fẹ́ gba ire rẹ̀ mú báyìí wọ́n á sì ti àríyànjiyàn sáàrin wọn bẹ́ẹ̀ dé di pépà wọ́n ń jiyàn lọ lórí ẹ̀rọ ayélujára wọ́n ń jiyàn lọ nítorí káwọn méjèèjì kánjọ fẹnu kò sí ẹ wo ọ̀rọ̀ Kẹ́mi Bádénà kàtàwọn ọmọ Nàìjíríà wọ́n wá ń fèsì Kẹ́mi wọ́n ń bú Kẹ́mi àwọn náà sì ń bú gọ́ọ̀mẹ̀ntì pé tí gọ́ọ̀mẹ̀ntì ṣe ò dáa wọ́n sì fẹ́ kí Kẹ́mi bọ́n bú gọ́ọ̀mẹ̀ntì ẹ ti ẹ̀wà àbàtì wà náà àwọn tó bú gọ́ọ̀mẹ̀ntì jù tí Wike gan wọn sọ wọn àti Wike wọn ìkòlá ìwọ náà wà lẹ́nu ọ̀rọ̀ òun pé Kẹ́mi ní ọmọ àlè tí ń fọwọ́ sí júwe lé bàbá rẹ̀ ókè ìwọ gangan ni bàbá Kẹ́mi torí bàbá rẹ̀ ni máa bí ọmọ àlè ẹjẹ́ kó ń bẹ jàre lọ́rọ̀ kan wọ́n ti sọ pé torí national security ni ìtumọ̀ ẹ̀ náà ní kó béwu dé gbogbo àwọn ọmọ yín tí wọ́n ń wá àtìpó lọ́dọ̀ àwọn wọ́n ní ewu iná ìpa òdì wọ́n ní àwòdì okú ewu lórí táwọn ń kọ́ fún wọn gbogbo wọn náà ní ẹ̀fẹ́ dẹ́mi àwọn léjòdò excuse tán sí gbọ́dọ̀ give náà nìyẹn pé ibi táwọn ti ń bọ̀ o
gẹ́gẹ́ bí UN ṣe la kalẹ̀ ibi táwọn ti ń bọ̀ o ẹ̀mí àwọn wà nù ewu ó ṣe wá jẹ́ gbogbo àwọn ọmọ yín náà ni wọ́n ń bewu wọn náà sì rí gbogbo discussion yìí náà discussion ewu ni ẹ tún sanwó ewu ṣé kò tó kó jẹ́ mi gan lórílẹ̀‐èdè kan wọ́n sọ fáwọn olórí tán yàn tán ní ká máa sọ lórí mi pé ẹ tilẹ̀kùn wọn alákọ̀ọ́rí làwọn ilé ṣé ẹgbẹ́ tí USA sọ wọlé kódà ẹjá kò ń bẹ́ẹ̀ wọ́n jẹ́ àpẹjọ ẹjá wá lọ sí Èkó níbi tí àwọn ọ̀gá ọlọ́pàá ti ń sọ fún wa wípé lórí ọ̀rọ̀ egungun bí careful na express you dey go tán kìlọ̀ lánàá wọ́n ní at least èèyàn 3 ni wọ́n pa nípa àyà nígbà tó ń sọdún festival bóyá àwọn eléégún wá ní o bóyá kan ló fẹ́ kó bá àwọn eléégún o ìròyìn làwọn ń gbé o ẹ̀yin oníṣẹ̀ṣe rí kojú ọlọ́pàá o torí àwọn kan ìfẹ́ kan sòótọ́ ọ̀rọ̀ fún wọn wọ́n sì mọ mùsùlùmí bú yàdíìsì ẹ mọ̀ wọ́n bú nígbà tá a bá wá ń sọ tí yín náà fún yín pé bẹ́ẹ̀ bá ń sọdún ẹ ṣe mẹ́lọ ẹ wà calm ẹ̀yin sì ń bú àwọn mùsùlùmí kan pé oníjàgídíjàgan ni wọ́n ní lọ́jọ́ Sunday ní Lagos Island ló ti ṣẹlẹ̀ o bí tó ti ń ṣe ọdún eégún ṣùgbọ́n àwọn kan ni wọ́n fẹ́ fi kó bá àwọn ọmọ eléégún ni mo ní bẹ́ẹ̀ bá ti mọ̀pọ̀ fẹ́ dáná sun kó náà mọ́ fi epo para wọ́n ní why the exact cause of the ìpànìyàn yẹn wọ́n láwọn ò tí ì rí díẹ̀ gangan wọ́n ní report ó jẹ́ kó di mímọ̀ wípé some members of the family involved in the festival who also believe to belong to various cult groups in Lagos hijacked the event and turned it into supremacy battle. Wọ́n láwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn náà hijack ẹ sì mọ̀ pé eégún wọn bojú mo sọ fún yín wọ́n fi ṣèkà láwọn kan wọ́n fi ṣèkà wọ́n fẹ́ fi ba ọdún eégún jẹ́ ni ṣùgbọ́n oníkálukú náà ni ó dá ọgbọ́n táwọn fi ní bòun lórúkọ jẹ́ mélòó ẹ̀ lọ́dọ̀ Yorùbá nìsàn Oòduà nìsàn àìmọye àwọn tó ti dìde tán fẹ́ ba Yorùbá nìsàn lórúkọ jẹ́ òun náà lélẹ́yìn nìsín àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn bóyá nǹkan nú wọn lórí ìgbégún tán ìgbégún ilé bàbá rẹ̀ ṣùgbọ́n táwọn tó irú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ìsìn kí làwọn ọlọ́pàá tó ti kìlọ̀ síwájú kí náà máa sọ aráàlú náà tó ti kìlọ̀ wájú kí náà máa sọ àtàwọn tẹ́ẹ̀pẹ̀ lọ́ta yín náà tàbáwọn oníjà àdìsí tán ń wá ẹ̀sùn sí yín lẹ́sẹ̀ kí náà fẹ́ sọ ń tọ́ máa sọ rẹ̀ tó sì jẹ́ pé táìmù yẹn ló ṣẹlẹ̀ ń tó mú aṣọ tàwọn mùsùlùmí náà aṣọ tí yín náà wọ́n ní a resident of the community who crave anonymity due to sensitive nature of the incident wọ́n lòun ló sọ̀rọ̀ wípé situation yẹn le o wọ́n sì ti rí òkú àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn ọlọ́pàá sì ní àwọn ti gbọ́ sí pé torí ẹ̀ làwọn náà ṣe kìlọ̀ pé iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ló jẹ́ káwọn kìlọ̀ pé àwọn mọ̀ fún alọ́pdéètì bó bá ṣe ṣẹlẹ̀ bó bá jẹ́ wọ́n fẹ́ fi kó bá eégún ni bó bá jẹ́ àwọn oníkọ̀ọ̀tù yẹn náà àwọn náà léégún lóòótọ́ wọ́n ní gbogbo ẹ̀ yóò fojú hàn láìpẹ́ yìí wọ́n láwọn ó sì dá sẹ́ríà gidi fún wọn àwọn wà wọn wò wọn sáré torí eléyìí kan ní kán mọ̀ sí eégún wọn ṣùgbọ́n ẹ̀mọ́jẹ̀ kan sin mọ́ kọ́nà àríwó táwa ń parí ní tí ò tán àwọn oníjì àdìsí wà ń bẹ̀ wọ́n ń fojú ojú wọn ń pariwo ẹ̀pá ẹ̀bù lẹ́sẹ̀ ìjọba náà àti ìrìkan gbégbèsẹ́ o bẹ́ẹ̀ ṣe wá gbégbèsẹ́ fún tàwọn eégún iná ẹ̀rẹ̀ gbégbèsẹ́ lọ́dọ̀ àwọn oníjì àdìsí náà ti ń kọ́ àwọn ọmọ wọn lẹ́sìn òdì ẹ̀rì mọ́ gbébọn ẹ̀pá ni ẹ̀bù lẹ́sẹ̀ ni ẹ̀sọ̀kòlú ni bó bá bú wọn mọ́ ẹ̀pá ni ẹ̀mọ́jì orí mú mi ẹ̀ṣẹ̀ báyìí ẹ̀ṣẹ̀ tọ̀hún ẹ̀rì mọ́ kó wọn ogun ẹnu náà ogun ni. ó dá ẹjá kó lórí ibẹ̀hùn gbogbo wọn wá ṣe fún wa ní update àmọ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ ẹjá wa lọ sí ilẹ̀ Haúsá wọn láwọn northern elders fúnra wọn náà fi ẹnu ara wọn pòjò ẹ̀lúùlú wọn ní òjò ẹ̀sìn wọn sì ti sú báyìí ó kù dẹ̀dẹ̀ díẹ̀ tó fẹ́ rọ̀ ó wá dọwọ́ olódòdẹ ló mú sẹ́rẹ́ lọ́wọ́ olódòdẹ ẹ má dá òjò ìdúró ẹ má dá dúró ẹjọ́ rọ̀ tó náà pé òjò kí náà wá pè wọ́n ní wọ́n ń bẹ̀bẹ̀ wọ́n ń bẹ ààrẹ wọ́n rawọ́ ẹ̀bẹ̀ fún ààrẹ pé kán wá declare state of emergency nílẹ̀ Haúsá pé insecurity ìpànìyàn pọ̀ wọ́n láwọn ti gbà pé ìpànìyàn pọ̀ ń bẹ mo wá nílò gangan bó náà nìkan ti wá declare wọ́n ní gbogbo state wọ́n ń bẹ ni mo ní àwọn ti Kaduna ò ní gbà ebi lẹ́nu jẹ́ mẹ́ta ìná ṣe
research kan tí àbájáde rẹ̀ sọ wípé wọ́n ń jiyàn gbé ń Kaduna táwọn ti Kaduna wípé wọ́n fẹ́ fi ṣe sùtá àwọn ni pé irọ́ ni mọ̀nàfíkì náà ń wá fáwọn. mo ní ìsìn tí àwọn àgbààgbà wọn ti wá sọ̀rọ̀ ní ìsìn tó sì jẹ́ wípé wọ́n represent gbogbo ilẹ̀ Haúsá ni àyà wa sọ wípé báàrí olódóore bá ti ń declare state of emergency náà ní kán mọ́ suspend gbogbo àwọn gómìnà wọn. mo ní àhá tó fẹ́ kán ṣe bíi ti Rivers ni ó ní bẹ́ẹ̀ ni ọ̀gá mi wọ́n ṣe ṣẹ́nu ó nítorí pé tó ṣẹlẹ̀ Rivers kò tó eléyìí ẹbẹ́ rí bọ́ ṣe ń pààyàn lé Haúsá ni mo ní lóòótọ́ ni àwọn alájẹ̀ndà sọnù àwọn náà ń gbàbọ̀dè Nàìjíríà náà rò pọ́n fẹ́ gbàbọ̀dè fún ó ti wá dá wọn lójú báyìí ó ti ká wọn nísan. ṣùgbọ́n ọ̀rọ̀ àsọdànù náà tó yẹ káwọn ìjọba máa gbéyẹ̀wò ẹ wo ẹni tó jáde lánàá tó sọ wípé bọ́n bá yẹn Abadati running mate Peter Obi 2023 pípò òun ò expect pé kò yẹ kán ti invite pé ó yẹ kán ti invite El-Rufai. ṣùgbọ́n àwọn NSA ń wòran ọ̀nà dàtí irú USA yẹn ò fi wá ní kànpá tàbí kán máa fojú àwọn Nàìjíríà gbolẹ̀. mo ti ẹ̀gbọ́n wọn ní àwọn olóṣèlú tó fẹ́ travel náà ní time recession wọn yìí wọ́n ló ká wọn lọ́wọ́ pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn lè gbọ́ ń ta wọ́n ti wọ́gi lé físà wọn. Only in a communique signed by spokesman Professor Abubakar Jidere on Wednesday, the forum demanded a state of emergency in northern Nigeria, acknowledging the extraordinary scale of the crisis. It called on the government to deploy adequate trained army and equipped security forces with clear rules of engagement to protect civilian populations and secure them. Monimbo, ẹ̀fẹ̀ kan pa àwọn army, kan pa wọ́n dànù nípakúpa. Tẹ́lẹ̀ rí àti gbé wọn ní àwọn moles. Wọ́n wà láàrin wọn lára àwọn Boko Haram wọn. Ẹ̀tún wọn fẹ́ kán waste àwọn gidi nínú wọn. Àwọn ọmọ èèyàn gidi, àwọn ọmọ mẹ̀kúnnù kán máa kó wọn bọ̀ níbi tẹ́ ẹ ti gbà bọ̀dé. Ẹ̀bẹ̀ yìí lẹ kó kíní ẹ̀yin lẹ kó lè kó wájà. Ẹ̀tún wọn polówó kó wá mú in fact òwe tó òwe yẹn bọ́ sí mi lẹ́nu pótó. Òwe yẹn gangan ni ẹ̀yin lẹ kó lè kó wájà. Ẹ sì fẹ́nu ara yín sọ. Gómìnà Bàlá tí ń ṣe bálabàlá ní Bauchi ó sọ. Galadima náà jáde ó sọ nípa àjẹ́ndà wọn ó wá yá ní ìsìn ẹ wá ń polóko ẹ wá múlé o ẹ wá múlé ìrọ̀ wọ́n fẹ́ tan olóko pa ní o olóko sọ́ra rẹ o ẹ̀yin àmì ẹ jẹ́ kán máa ṣe amnesty wọn fúnra wọn ń bẹ o. wọ́n ní lọ́rọ̀ kan wọ́n ní wọ́n sá ti ń pe ààrẹ Tinubu according to constitution ni o wọ́n ní kán jọ wọ́n ní obligation wà nínú constitution àti nínú international code of kìíní kan sáà ń kó ti law to protect lives. mo ní ìjọba ò láwọn ò protect yín ẹ̀yin gangan lẹ́gbàbọ̀dé aṣáfi fọ́nrán kan ìlànà níbi tí gbogbo wọn tí wọ́n ti ń kí àwọn bandits káàbọ̀ tínú wọn ń lò wọ́n tó ń bá bandits ya selfie nílẹ̀ Haúsá. ṣé èyí ò lẹ́wọ̀n á ní káwọn ológun àwọn èèyàn ẹ lọ báwọn èèyàn yín sọ̀rọ̀ lókà wọ́n bá ti ṣetán báwọn ò gbàbọ̀dé mọ́ fún ìjọba Nàìjíríà ìgbà yẹn níjọba Nàìjíríà tó ní obligation láti dáàbò àní gbà kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí olódòdẹ lọ́wọ́ àní gbà fún yín bó bá jẹ́ ilé ni ọ̀rọ̀ àwa àti olódòdẹ àwọn bá sì yànjú ẹ̀. olódòdẹ ẹ kú àlejò àná o tẹ́ gbàlejò bàbá wa Gandhi mo sì mọ̀ pé ní bòńkẹ́lẹ́ in confidence mo mọ̀ pé ní ìbòjì wọ́n bá yín sọ̀rọ̀ nípa security ilẹ̀ Yorùbá wọ́n sì mẹ́nu mo jẹ́rìí wọ́n sọ ẹjá bìlífù wọn lẹ́yìn wọn. mo mọ̀ pé wọ́n sọ̀rọ̀ bàbá Sunday Igboho fún yín ẹ jọ̀ọ́ ẹ ṣe dáadáa o wọ́n ti fẹ̀sùn kàn yín already ẹ mọ́ wulẹ̀ wo tí ẹlẹ́gùn ó sọ olódòdè àwa náà sì ti fọwọ́ sí 11 times mẹ́jọ la pè lánàá àtúnbà yín fi 3 sí kẹ́ẹ̀sì 11 ó sì dá ààrẹ China àti Russia àwọn tí ń dámọ̀ràn báwọn ò sì ní kú mọ́ láíláí. ẹ̀yin náà rè mọ́ ṣe meeting ẹ ṣe 11 years kẹ́ẹ̀mọ́ ṣe lọ́kàn ní kése káfí àṣìfò gbogbo nítorí bí olóró rẹ̀ ṣe ń bá a lọ iná development tó ń débálẹ̀ Yorùbá elétere èjìtere kì í mọ̀ ṣe kékeré kì í ṣàwàdà àjẹ̀ndà náà ní kẹ́ wá bá a mójútó kẹ́ wá ẹkùkù ti fọwọ́ sí kìíní nìsín orí ìròyìn náà yẹn náà là ń lọ báyìí ẹ ti fọwọ́ sí state police àti forest guard opportunity rèé n tó mú wọn fún àwọn kìíní ní amnesty ìbá sì dáa náà àwọn abákanu bẹ̀bẹ̀ àwọn ọmọ Ìgbò ni wọ́n ṣe sánà ní tíá táwọn sọ pé ó gbọ́dọ̀ tó Sunday Igboho lẹ́ o torí Kánú ó dìgbà tó bá tún Kánú náà lẹ́ àwa ò sọyún ẹ̀túlẹ̀
nítorí irú amnesty tàn fúnrú àwọn àṣàrí dòkúbọ̀ ẹ sì mọ̀ wípé tó wá láti ọ̀dọ̀ wọn náà Jonathan òun náà ló fún wọn lamnesty ẹ̀yin náà ẹ fáwọn tìyín lamnesty àwọn tìyín ò tiẹ̀ wà dà lóru ẹgbẹ́sẹ̀ jẹ́ kán gbẹ́sẹ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho àwọn tìyín ò wà àwọn tìyín ò bá ò dà lóru ó wá sì yẹ excuse tí Kánú náà fẹ́ fi ṣe ẹ fún gbogbo ẹ tú owó wọn lẹ̀ ẹ̀yin lẹ́mọ bẹ́ẹ̀ ṣe ọlọ́gbọ́n dorí ẹja mú ìran òmùgọ̀ wọn á dì nírù ṣùgbọ́n ẹ wo tìyín ti bí ní kẹ́ ẹ wò ọmọ olódòdó wọn mórí kìyìn ní mbà kìyìn ṣe rí pé ààbò ìmọ̀ nìsín àwọn bàbá wa ti ní àwọn bù ìmọ̀ ẹ̀yin náà sì ti sọ ẹni bàbá bù yín gan ẹni kan fi wálẹ̀ fọ́nrán rẹ̀ wá ìbí tẹ́ ti sọ àwọn ò tiẹ̀ wà ní bù yín torí bàbá wa lẹ jẹ́ a sì mọ̀ pé bàbá dáadáa ní ẹ̀yin kọ́mẹ́ntà ẹ sáàmù tí mò ń ẹ máa tún láṣìírí ẹ̀yin kọ́mẹ́ntà ẹ jọ̀ọ́ bàbá wa dáadáa ní níbi èyí ẹ jọ̀ọ́ inú wa ó dùn ẹ́ẹ̀rí bá ṣe gbé yín gẹ̀gẹ̀gẹ̀ ẹ yọ okùn tí Buhari tó ti kú kò sáà ní di okùn mú wọnú sàárè ó kúkú ti da gbogbo tọwọ́ rẹ̀ lẹ́kọ̀ọ́ tó kú ó sì ń tó fẹ́ mú lọ ní okùn bọ̀dà Sunday tó wà lọ́wọ́ rẹ̀ náà gbogbo ẹ̀ ló dáàlẹ̀ ní tó mú da ilé tó kọ́lẹ̀ gbogbo àwọn ẹran màálù rẹ̀ ó dàn lẹ́kọ̀ọ́ wẹ̀yìn wò ṣé okùn ti bọ̀dà Sunday ni ó wà mú wọ sàárè ẹ mọ́jọ́ ò rí bẹ́ẹ̀ o ẹ jọ̀ọ́ bọ̀dà ká ní mo ní opportunity àti bá ààrẹ sọ̀rọ̀ ni gbogbo bí ń ṣe máa sọ fún wọn gan-an wọ́n rẹ́rìn-ín kọ kínní ni pé ìwọ ọmọ ẹ̀ ọkàn ó jẹ́ kọ́kàn mi balẹ̀ èmi náà wẹ̀yìn mo rí pé àṣẹ wà lẹ́yìn mi àṣẹyìn mi lẹ́yìn lọ́wọ́ àní ìgbà kan fojú yín gbolẹ̀ ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń bá wa fojú wọn gbolẹ̀ wọ́n ń complain gan ó dùn máa ẹ wá mọ́ gbàgbé ìrànyìn ẹrọ ti bí gbogbo àwọn lọ́balọ́ba àwọn tó ti wá bá yín àtàwọn tí ó sì mọ́ wá bọ́n bá sọ̀rọ̀ dọ́dọ̀ Sunday Igboho ẹran létí pé kán mọ́ ní ẹmọ́bìnrin bàbá akànfẹ́ fi ṣe bòńkẹ́lẹ́ ni abẹ́ sọ fún yín nínú yàrá ni abẹ́ sọ́ǹtà gbangba ẹ̀ṣẹ̀ nọ́mà ẹ̀ṣẹ̀ nọ́mà bàbá wọn ní ọ̀fífẹ́ onírìṣà olórí aládé gbogbo àti bàbá wa Aláàfin náà ọba ńlá láàrin gbogbo ilẹ̀ nípò oyè yín kan yàtọ̀ síra yín ni gbogbo ilẹ̀ ṣe pàtàkì láàrin wa yọ̀ọ̀dà fún yín lórí aládé lẹ́yìn náà olórí aládé pátápátá gbogbo yín so àfi tí yín ṣe o ní mo ṣàbòsí mi ò ṣàbòsí kankan ẹni tí ọlá bá tọ́ sí ẹjẹ́ abo ọlá fún wọ́n ṣe máa ń pè wọ́n bọ́n ṣe máa ń kí wọ́n la ṣe kí wọ́n bí n bá mọ́ta Aláàfin kì náà ni wọ́n kí wọ́n bọ́n ṣe máa ń kí wọ́n ẹ má bá ń kí wọ́n sínú comment section ẹ má bú yàn kankan bí o ó dáa Ọlọ́run ó kúkú gbà wá alágbàtàn náà sì ni torí àgbàtàn là ń gbọmọ ọ̀lẹ àti yọ̀lẹ́ bá bẹ́ẹ̀ rí àwa náà ó dáa bọ́lọ̀ ń ṣe kọ́nu. ẹ̀yà kan bẹ́ẹ̀ já wá dọ̀dọ̀ Adi Sirika mínísítà fún aviation láyé Buhari tó sọ̀rọ̀ nípa ẹ̀sùn tí wọ́n fi ń kàn wípé ó ṣòwò Nigeria Airline Nigeria Airways mọ̀kùmọ̀kù pé opportunity kan tí Nigeria ní láti ní aeroplane tiwọn láti ní ọkọ̀ bàálù tiwọn láti ní company airline airway fún Nàìjíríà láti tún rí ògo lò wọ́n ní ṣùgbọ́n ẹ̀yin náà lẹ́tún dọwọ́ bo ògo yìí kí ló ṣe ọ́ kí ló mú ọ àwọ̀ ò lè dúró kàwé rẹ̀ sósì yẹ àlè lọ mọ́ fa o àlè lọ fowó rò ìwé kó òyì tó àwọn èyí tẹ́ ẹ fi kọ́ alójú ti tó ẹ mọ́ tún fó ìwé kọ́ alójú ó lóun ó sọ̀rọ̀ ẹ bá ń ga máìkì sí lẹ́nu ẹjọ́ tó wò tẹnu rẹ̀. Well, how I wish we are not live in this program. I had no intention to speak about my time in office for now, and I intend to bring up a book in that. But since you asked the question, and people will be very interested, and I think I was on, if I remember, either Channels or Arise during the controversy of the Nigeria. For information, first of all, what you do know, I'm sure, that is a public-private partnership which was regulated by ICRC, the Infrastructure Concession Regulatory Commission, who gave certificates of the OBC and the ABC, who participated actively in the process. It is not our process. It is a process of ICRC. And it is not a bad deal. And I read on the papers that we spent, or I spent 100 billion or thereabout, and it's lost in the process, which is a lie. I did say in 2015, 16, 17, 18, 19, 21, 22, 23, the total budget for the national carrier was 5 billion. The total amount released was 3 billion. And I left there with over 1 billion naira. And the monies, the about 2 billion that was spent, nearly a third of it
went to the consultancy, i.e. the business case, which is the OBC, the FBC, and so many other consultancies that were given during that time. And the balance of the money, of course, are the salaries of the staff that we had. By the way, we went through every single step of the ICLC process, and we got it to end, and we had an airline. Some people went to court, Mrs. Airpeace, United, and Asman went to court to say that we cannot, as a government, establish an airline where we'll take a stake of 5%. And that is what's told it. If there was no court case, and if the government that came in had pursued the court case, by today we'll have the airline. And talking about Ethiopian Airline, I did say, look, 95% of all airlines that are operating within Africa are non-Africans. They are the Emirates, the Qatar, the British Airways, Air France, etc., etc. Except for Ethiopian Airlines. And these people have been, for 79 years, running the airline. They have made a statement of how to run an airline. They are African. And they came to partner with us to be able to open up the world for us. Today, the price of ticket out of Abuja to London is more expensive than the ticket from Accra to London. And the reason is because we do not have a strong, formidable airline with the capacity to continue to do so. Story upon story, you go explain tire. Ó kọ́kọ́ fẹ́ da ìbílẹ̀ orí earpiece. Ṣùgbọ́n bó lẹ ṣe fẹ́ dá airline lẹ̀. Tẹ́ ẹ fẹ́ pè ní Nigerian Airways. Tẹ́ ẹ wá lọ bá Ethiopia. Kò sí tó burú nínú kẹ́ ẹ bá African country míì kẹ́ ẹ bá wọn ní àjọṣepọ̀. Kẹ́yìn náà lè fi dúró orí. Ẹni 79 làwọn ti ń ṣe tí wọ́n bọ̀. Ọdún mélòó lẹ́yìn tí fi ṣe tí yín tẹ́ fi fẹ́ẹ̀lì. Ẹ wá tún wá lọ bá wọn fọwọ́sowọ́pọ̀. Ó tún wá jẹ́ ìdá 5 péré. Ó ní stake yín bẹ̀. Kí wàá lẹ̀ ń lọ kí lẹ̀ ń lọ sí. Kánkàn kò plane wá. Kánkàn yí orúkọ yín. Kán yí sí orúkọ plane. Ṣé ẹ rí àwọn ará bíi wọ́n máa ń rò pé bóyá àwọn gbọ́n. Ìlà àwọn ọmọ gàjò onírè lọ. Earpiece tó yarí fún yín àti Asaman Airline tó ń gbé lọ. Ṣé bí Earpiece náà ló ti wá di àjìtànáwò báyìí lójú aráyé. Ebó náà ti ń lọ ó ti ń bọ̀ bí ilẹ̀kẹ̀dì. Ní odidi Nàìjíríà ò lè ṣe bá Earpiece ṣe. Ẹ̀yin ò ṣe ká Earpiece sí. Nígbà náà Earpiece ti wá gòkè wọ́n ti gòkè àgbà ní ìsinmi yín lọ́wọ́ ọmọ Nàìjíríà sí ní gbogbo ohun tó yẹ kẹ́ ẹ ṣe nílé ẹ̀ ń kó lọ ọ̀tá ẹ wá retain just 5%. Ó wá ní ṣé excuse lélẹ̀ lẹ́nu rẹ̀ orí yọ ó ti lóun òkòwò jẹ ẹjẹ́ àgbà bẹ́ẹ̀ náà bóyá tí EFCC bá gbọ́ tán bá ní ẹ̀rí mi lọ́wọ́ wọ́n lè fi takò ẹ̀ bí ìṣèjọba Nàìjíríà ṣe ń lọ rèé o ẹ fẹ́ dálé iṣẹ́ lẹ̀ ẹ fẹ́ pè ní Nigerian Airways ẹ wá lọ ní 5%. Kí ni mí nìyẹn kí ni túmọ̀ yẹn Ethiopia ló ní nìyẹn. Gbogbo kùrùkẹ́rẹ́ ẹ wo ọ̀rọ̀ abẹ́lẹ̀ tá a sì ń gbọ́ náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn gan máa ní stake ńbẹ̀ kì í ṣe Ethiopia nìkan ló máa ní 95 wọ́n ní rọ́nà ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó Nàìjíríà wọ́n ní míì ní ju 5% lọ nínú agreement tó fẹ́ tọwọ́ bọ̀ ṣùgbọ́n àwọn ò mọ̀ ń pa ẹ̀. Àbáni ó búra kó tó sọ̀rọ̀ yẹn ṣùgbọ́n ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ àwa nìkan jọ̀bẹ nù ó ti late. Ẹ jẹ́ àpò bẹ́ẹ̀ jẹ́ àdé ọ̀dọ̀ abániṣiṣẹ́pọ̀ ààrẹ bọ̀dà Tọ́pẹ́ Fásùà ọ̀rọ̀ dọ́là kọ̀ọ̀nà wa sọ fún wa lónìí ṣùgbọ́n lórí ọ̀rọ̀ stability tí wọ́n ń pariwo kiri lábẹ́ ìṣèjọba ààrẹ olódòdó yìí Ekwenje Iweala Ekwenje Iweala ló dárin yìí tí gbogbo wọn tán sì gba máìkì lẹ́nu rẹ̀ tí wọ́n sì ń gbèrin ṣùgbọ́n orin yóò dùn létí àwọn ọmọ Nàìjíríà rárá wọ́n ní kò sí mélòdì ń bẹ wọ́n ní kò sí rídìmù ń bẹ wọ́n ní orin yìí kan létí àwọn orin stability tẹ́ ń kọ sáwọn létí ọ̀dọ̀ yín ní economy ti stable kò stable dé àpò àwọn pé tí orin bá dùn létí yóò dùn dàpò tó bá sì dùn dé àpò wọ́n ní ìjó lẹ́sẹ̀ ẹ̀yin náà lẹ́wòrán yín táyé kan ìjó lẹ́sẹ̀ wọ́n láti bèjì àti ìbẹ́ta àti ẹni tán dábìlẹ́yọ kan ogun ọ̀nà àmújójó láì rí lù ṣùgbọ́n bọ̀dà Tọ́pẹ́ Fásáwá ní ẹmọ́ wọ̀rí pé òun fẹ́ ṣe rìmíìsì orin pé yóò dùn létí yín òun fẹ́ fi mélòdì sí pé kẹ́ ẹ má wọ̀rí Èdùmàrè á fi mélòdì sáyé rẹ ohun mìíràn ti bàbá Ìjẹ̀ṣà kì í ṣe bàbá Ìjẹ̀ṣà tìgbàlódé o bàbá Ìjẹ̀ṣà ayé àtijọ́ wọ́n á ní bàbá mi á ní Èdùmàrè á fi mélòdì sáyé rẹ ẹ ń bá rántí bàbá Ìjẹ̀ṣà ayé ìgbà yẹn bàbá Ìjẹ̀ṣà original ní kejì náà original ni o ṣùgbọ́n látàrí èèyàn kan ní bàbá Ìjẹ̀ṣà ló ti yá ọkọ yẹn ẹ wá bá ń gbàdúrà fún bàbá Ìjẹ̀ṣà kọ́lọ́njọ koríko yọ táìmù tiẹ̀ náà lẹ̀ wọ́n ti fẹ́ pé kó wá dé láyọ̀ àtàlàáfíà kí nǹkan mọ́ sẹ́mi rẹ̀ ẹ jẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu gbọ́dọ̀ ṣe Tọ́pẹ́ Fásùà ẹ jẹ́ àgbọ̀n tó tún fẹ́ sọ fún wa lórí ọ̀rọ̀ stability àti growth wọ́n gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọ́n náà fẹ́ tún orin kọ bóyá yóò dùn ẹni ò lè dùn ó dà. As far as economic matters are concerned,
So when you say you have achieved stability, meaning that you've been able to calm the storm, you know, I mean, there was a time when inflation was 34.8% in Nigeria. There was a time when the naira fell as far as 1,800, 1,900. We're back to, in fact, as of yesterday or 2 days ago, the naira birthed at 1,521, which 1,521, which was the best it had done in 7 months, you know. So when you say stability, meaning that we're not running around trying to, you know, quench fires. And I think Mr. President was very clear about that, to say, look, you don't have to know Mr. Cardoso to get your foreign exchange. We've seen even private sector players like Bua writing several statements about that look, he's never even met the central bank governor more than once, and he's one of the biggest players in this country. There used to be a time they would have to go to the central bank twice a week just to meet people there. I don't know what else went on, and just to get their foreign exchange. So you cannot ask for stability, and at the same time you're asking for growth. They're different things. So it's after stability that you now begin to look at growth. Okay. And regarding the statement on revenue, Mr. President was very clear that, look, it was talking about non-oil revenue, which by the numbers we have got has done better by 41% compared to what it did last year. But of course, there still be a shortfall maybe on the oil side, but we're now seeing a major shift to non-oil in Nigeria in terms of the revenue we're getting. And in fact, indeed, if you even look at the last three-based GDP, oil sector is contributing about 3% of the economy, while non-oil is doing 97%. So it's a good thing to look forward to. We're seeing a fundamental restructure of the economy, and I think that's what should make us hopeful. Not necessarily to say that we're going to have money everywhere and people are just going to be spending anyhow. No, it's about, first of all, a mindset shift in terms of where the economy is going. Now, ó náà lẹ́gbọ́n lẹ́nu wọn yẹn oṣù báwọn Nàìjíríà ní orin yẹn tún kan sí ni pé kò sí ṣẹ̀kẹ̀rẹ̀ ń bẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ tí ìbọn ròde ìbànújẹ́ wọ́n ní kò sí agogo wọ́n ní kò ní mélòdì wọ́n ní ń tà sí gbogbo ìlú rẹ̀ wọ́n ní kò ráìmù mo ní bó ṣe rí nu nígbà tí òṣòwò lápò kò sórin tó lè dùn ìfà bó bá wà lápò èèyàn gan-an bí ẹni tí òmùrin kan bá ń kọrin yóò hàn dùn létí rẹ̀ owó ní jẹ́ bẹ́ẹ̀ ẹ jẹ́ àpòǹbẹ́ o ẹjá wá dọ́dọ̀ àyólódòdẹ gan níbi tán ti ganu sí máìkì fúnra ara wọn lórí ọ̀rọ̀ tàwọn ọlọ́pàá ìpínlẹ̀ wípé àkó ti tó pé Yorùbá náà ló sọ wípé tó bá ti tó àsìkò àti su pé fòrò ó là ẹ̀wọ̀n bínú láńgóèjì tí mo lò yẹn tó ti wá tó àkó báyìí yóò wípé state police ó gbọ́dọ̀ wáyé pé gbogbo àtàmọ́ gbogbo excuse táwọn ọ̀gá ọlọ́pàá ń wá pé àwọn fún wọn lóore ọ̀fẹ́ láti dá sí tọ́lọ́run ni ṣùgbọ́n wọ́n ṣe mistake kàkà kí wọ́n fi encourage àwọn ọmọ Nàìjíríà àwọn fúnra wọn náà tún discourage àwọn ọmọ Nàìjíríà pé wọ́n dá state police sílẹ̀ kò ní kí ìjọba mọ̀ sí àlékún orí fẹ́yìn náà kò ní kí ìjọba mọ̀ wọ̀ ọ̀dọ̀ yín gbogbo alámọ̀ pé sáláì tán sọ fún yín kéré báwọn kan jáde tí kùsùn rẹ̀ náà kọ̀wọ̀ rìn pẹ̀lú àwọn kan àtàwọn tó ti fẹ̀yìntì tán fẹ́ jàjà òmìnira fáwọn ọlọ́pàá pé kán fowó kówó wọn ẹ̀yin ọ̀gá wọn yìí náà lẹ́yìn wá ogun ọ̀nà tán ṣe ní jáde ẹ̀yin lẹ́ni wọ́n ṣe protest nígbà táwọn ọmọ Nàìjíríà fẹ́ gbèjà ẹni rárá ṣùgbọ́n ẹ fẹ́ máa gbowó lọ́wọ́ ìjọba irọ́ o tẹ́ ẹ bá ti gbà kàn gbèjà yín ẹ rè gbèjà ara yín gbà náà ṣùgbọ́n ẹ lè dá project ilé ìdúró ohun líle ohun verbatism ohun kanjú abẹ́ ń kó emphatically láàrẹ Tinubu fi sọ wípé it is inevitable túmọ̀ ẹ̀ náà ni pé nǹkan kan ò lè dá dúró nǹkan kan ò lè yẹ̀ àwọn ti dá ọjọ́ sí ó ti wà lórí ẹ̀mí àwọn báwọn sì ṣe máa ń ṣe ọ̀nà táwọn máa ń gbà táwọn máa ń fi gbé bíìlì lọ sí ilé ìgbìmọ̀ asòfin ọ̀nà náà làwọn ọ̀nà táwọn ò tọ̀nù kò sì sí nǹkan kan tí ó dá dúró gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ́ ń sọ wípé inú ilé ìdalẹ̀rùn náà da ìdí àyẹ̀ sí ṣé ti wá rí báyìí ṣé ti kọ́rọ̀ yín jẹ kò dá yín dúró ṣé bí federal ló ń finance ẹ̀yin source of finance yín yàtọ̀ síra wọn tó tọ́ sí ọwọ́ federal ló wà kò sí lọ́wọ́ àwọn gómìnà ló fẹ́ finance ilé ayé ti kọjá kí orílẹ̀-èdè kan ní federal lásán bóyá tí gbogbo ilé bá ti wá ṣẹlẹ̀ ní ìsìn ẹ̀rí bí oníkálùkù ní òmójútó ọ̀rọ̀ security ẹ jọ̀ọ́ bàbá wa ẹ̀já kọ́gbọ́rọ̀ lẹ́nu olódòdẹ náà ká tó wá sọ̀rọ̀ díẹ̀ lé lórí ká tó máa dágbé lórí ètò lónìí. We should continue to collaborate. I've been looking at the security situation more carefully. I've seen civilian JTF or what you call it to react to the security challenges. Find so many creative way you people have been going to protect the neighborhood and communities around you.
And that is provoked my thinking about, state police. Again, politics apart. We can discuss with the National Assembly leadership to really, look at critical path to that again. We'll be able to, reverse the decay of several years. In the political environment, we have been drawn into early, political activities from our rival political parties. Whichever way it is, I'm not distracted. I am solidly focused, laser focused on what is ahead. It has got to a situation whereby at a time when Nigeria's economy is relatively stable, then a serious threat to food security, when farmers cannot go to farm, cannot do any other thing, it will impact negatively on whatever gain Nigeria has made economically. So I think the president, it's not too late, but I think he should also deploy, like he said, core hardware, which means there are ammunitions, there are a lot of things that Nigeria has been restrained, either through political weakness or inability of leadership over the years to do what is necessary and meet force with force. There's no way, I would say a ragtag army, because those people appear organized, but they're being funded from outside Nigeria. There's no way any uncoordinated military force should defeat a country like Nigeria. It is not impossible. So what the president has done is to actually take the bull by the horn and do what is needed, no matter what happens, because it requires a lot of strong political goodwill for the military to do best. If we do that, we are not only saving the country, we are also saving the lives of our men on whom we have spent a lot of money to train, and to also show to the whole world that Nigeria is capable of securing itself and making the country safe for all to live. In that case, investors from outside Nigeria can come. Now that they are stretching the hands of fellowship to us. Insecurity should not allow us from reaping the benefit of a stable economy. Pardon my local parlance, no be today. You understand? But the beauty of it is that it is giving us a temporary solution, and it's also giving us a permanent solution, which is the state police. It's saying that, hey, I'm not just interested in, take them out, take them away. I'm interested in how do we sustain this? Because if you say local vigilante, like many states are doing, the weapons are limited. But when you are now the state police, when you know the nooks and crannies, even the former bad boys, some of them will also be recruited. And this will give a holistic approach to this issue of banditry. So for me, I think the president is saying the right thing. Fortunately for us, virtually all the governors, I'm here to say a governor who is against state police. I'm also seeing the clear signal from the National Assembly saying that, we are overdue for this state police. So I see it as a genuine move. I see it as a genuine statement that is not going to address the issue of banditry in Katsina State, but everywhere, especially in the Northwest. Because the Northwest, to a large extent, especially in this administration, seems to have dropped, in terms of insecurity. But it seems that now that the president has given a strong word for the bandits in the North Central, you can see that some of them were arraigned today at the court. And it seems, there is a massive attack against these, terrible elements in the North Central, and Northwest seems to be coming back. So for me, I think what the president has said is not only for Katsina, it's for everyone to get ready for the state police. Let this thing happen as quick as we can. Ní báyìí táàrẹ Tinubu ti pa láṣẹ kì í ṣe lórí state police nìkan wípé kí wọ́n mú fún gbogbo weapon pátápátá gbogbo nǹkan bọ́m̀bà nǹkan lè ṣe láti fi dojúkọ àwọn bandit ní Katsina nìkan sì kọ́ ẹ gbọ́ sáwọn ará bí ò ní sá ibo náà fẹ́ sá lọ èmi ò nílẹ̀ Yorùbá náà ń sábọ̀ o ṣùgbọ́n ní ìsìn táwọn ilẹ̀ Haúsá náà ti ń béèrè fún state of emergency ká mọ̀ wò ó ṣùgbọ́n state police wọ́n ní it has come to stay ẹ kú àmójúbà state police o. èèbó iná ni illustrate àbíkẹ́ kú sọ Yorùbá ṣùgbọ́n ga o mo gbọ́ nǹkan kan tán sọ ń bẹ̀ wọ́n ní àwọn fẹ́ padà síwèé kan ìtumọ̀ ẹ̀ náà ni pé àṣé wọ́n tiẹ̀ ti pàwé ẹ̀dẹ̀ tipẹ́ àmọ́ wò bóyá pressure ó tún wà wọ́n ní politics apart wọ́n láwọn ò fẹ́ fi play politics mọ́ ìtumọ̀ ẹ̀ náà ni wípé wọ́n ti fi ọ̀rọ̀ state police play politics tipẹ́ ẹ bá sì gbọ́ ń ta tún gbọ́ báyìí lẹ́nu minister of finance wọ́n ní double ní owó allocation báyìí táwọn gómìnà ń gbà double ni wọ́n ní kò dín sí double wọ́n ní ẹ́. It's about the growing economy that gives you financing, that gives people jobs, that gives them incomes. It is about government having increased revenues to put into the health sector.
And of course, it is about being able to crowd in the private sector where the real money is. We know that Mr. Bill Gates, the philanthropist, as we recognize him now, says that it's where the public sector and the private sector leave a gap that philanthropy comes in. So definitely, of course, that philanthropy sector is also critical and important for financing of the health sector. Some of the things that were broken in the economy. So the removal of subsidy was a decision that was tough, but it has restored fiscal balance, not just at the federal level. The states, they have much more money. They have double the kind of funds they had before, and so they are able to provide their own contribution in this all-important area and others. Ó dá ọ̀nà rẹ̀ sí bọ́ lẹ́nu wọn yẹn o, at the right time tán sì sọ̀rọ̀ iná ni bàbá Sunday Igboho wà nílé. Gbogbo bẹ́ẹ̀ bá ti fẹ́ bàbá wa Sunday Igboho bá yín sọ ọlọ́pàá wọn láwọn fẹ́ join state police o. Ṣùgbọ́n gbogbo ohun tí ń jẹ́ ètò ààbò ilẹ̀ Yorùbá traditionally ó sì ṣe ti àwọn forest guard tẹ́ fẹ́ dálẹ̀ náà fi bàbá wa jó lórí wọn tàbí kó wà lábẹ́ àkóso wa Yorùbá ló gbọ́dọ̀ jẹ́ Yorùbá tí ò sì ní dalẹ̀ ni ẹ mọ́ gbé fún ọmọ àtọ̀rìn wa o bẹ́ẹ̀ kẹ́ tó ṣe DNA ẹ fà lé èèyàn kan lọ́wọ́ látàbújá ẹ pálásẹ ó sì ṣe gbogbo àwọn tẹ́ fún amnesty tí Jonathan fún amnesty ní Niger Delta Tompolo wà nù wọn is a very good example lágbé àbí bad example àṣàyídòkúbọ̀ wà lórí nínú wọn gbogbo wọn náà ń sọ ilé epo náà ń sọ epo gbogbo wọn lè gbé contract lé lọ́wọ́ ẹ fi ṣe pé ṣe báwọn ọlọ́pàá wà ńbẹ̀ ṣe báwọn navy wà ńbẹ̀ ṣe báwọn army wà ńbẹ̀ ẹ fi ṣe nìyẹn torí èèyàn ò lè mọ̀ yóò sọjọ́sọ lọ àwọn ní local ẹ sì gbé security epo lé hàn lọ́wọ́ tí gbogbo Nàìjíríà gbójúlé so bẹ́ẹ̀ bá wá ṣerú yẹn náà nílẹ̀ Yorùbá tẹ́ ní ó dé Sunday Igboho ó yá wá rè mójútó gbogbo kìíní kẹ́ẹ̀tún Nnamdi náà lẹ̀ pé Nnamdi ó dáadáa rí ní apádàn rẹ̀ iná lẹ̀ lágbára àti pádàn ẹ̀ ó yá rè mójútó bí ó náà sì ti sọ ó ní ẹ̀tún lẹ̀ ó ní láàrin kò tí ẹni pọ́sẹ̀ kan tóun ó fi yanjú gbogbo àwọn tí ń lo orúkọ ọ̀hún láìdá tán fa security tán fa sítà tóun ọmọ iná láàrán síná ẹ ṣe bẹ́ẹ̀ ebi Jonathan ṣe bẹ́ẹ̀ fún àwọn ará tiẹ̀ ó fún alámnesty kò sẹ́ni tó sọ̀rọ̀ ńgbà náà àbí wọ́n sà ti ń fáwọn Boko Haram náà amnesty láti jọ yìí àti ẹ̀gbọ́n kan kọ́lé fún ọ gan kí ló wáá dé lẹ́ni tí ò ti ẹ̀ṣẹ̀ tí ó rò lẹ́ni tí ò dàlúrú tó ń dìfẹ́ǹdì ìran rẹ̀ àndóde yìí bàbá wọ̀ ní àsìkò rẹ̀ o ṣé ẹ ti gbọ́n tí olódòdẹ sọ ẹ̀yin náà wá gbègbèsẹ̀ lórí ọ̀rọ̀ ẹ mọ́ dúró dìgbà kan bá invite yín ẹ press forward yóò dáa fún Ọlọ́run fún yín ṣe o àwọn onílẹ̀ wọn ní para lẹ́yìn yín o bàbá wọ̀ ní ìrìsà bàbá wa láàfin ẹni náà dìde fúyà a fẹ́ rí gbogbo ọba lásọ̀rọ̀ gbogbo yín kí gbogbo ayé máa wò pé kí làwọn ọba ìrè yín ṣe lásọ̀rọ̀ kò ní ìdíkẹ́ jẹ́ alábọ̀ ṣùgbọ́n ẹjọ́ ẹ mọ́ gbàgbé bí tá a fọ̀rọ̀ sí o yóò yá kàn níyẹ́ ẹlẹ́ àrùn orí bára wa sí o ẹ mọ́ wọ̀rí yóò ṣeé ṣe ẹ̀rí ìfọkànbalẹ̀ ẹ mọ́ fayọ̀ pọ̀ tiẹ̀ àní rí bànújẹ́ ẹ mọ́ jẹ́ kéèyàn kankan tí ń gbọ̀ngbọ̀n ẹ mọ́ jẹ́ kán mú ẹ̀mí yín sáré ibi ntọ́lọ́run ara ntọ́lọ́run ń gbé ètò ìkalẹ̀ fún nìyẹn mo mú oríṣiríṣi mo lè ka 15 náà àwọn ìyá mi tán wọ́n sẹ́ndì mẹ́sẹ̀jì sí mi tán wọ́n ìmí pè mí nú wọn yóò yẹ yín pé ìwọ ló jẹ́ kọ́kàn wa balẹ̀ aláàmọ́ yàgbẹ́ ni tábà ti gbọ́ pé Sunday Igboho pé bí Sunday Igboho ṣe lọ sí Nàìjíríà ní ìsìn ẹ̀wọ́ ti mọ́ bá wa ẹlòmíràn ní ẹ̀ẹ̀mẹ́ta lọ́nà yàgbẹ́ àbí mo parọ́ ẹ̀ ní yá mi lẹ́sọ bẹ́ẹ̀ fún mi bí o tí n bá parọ́ ẹ̀jẹ̀ mọ́ rọ́wọ́ yín nú comment section o tó rán lẹ́nu mi dùn ẹnu mi sì dùn lóòótọ́ ṣùgbọ́n àwọn ò ní fi rọ́kun n tó mú àwọn onírọ́ mọ́ pọnnu mọ́ irọ́ ló mú ọtá àní pọnnu mọ́ òótọ́ ṣùgbọ́n àní fi kún àní yọkú mẹ́ bá a bá wá ṣàṣìṣe tá a mẹ́ẹ̀ tá a ṣe mistake a tún padà wá sọ àfi bàbá mọ̀ àfi bẹ́ẹ̀ wá sì pàkíyèsí wá sí pápápá náà àwa ìhá ìdí kọ́mẹ́ntì bẹ́ẹ̀ bú wa bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan a ṣe lálàyé ni
tá a tún lò ó. Ọlọ́run ṣeun fún ìdílé aláyọ̀ yìí ayọ̀ wà ní ìdìbànújẹ́ ẹ̀ẹ́dá mọ̀ yọ̀ lọ ẹ má jẹ́ kéèyàn kankan dẹ́rù bá yín o ẹ má jẹ́ kéèyàn kankan wo bí ẹ bá rìn sí tẹ́tí rìn kọ́mẹ́ǹtì ẹ má bẹ̀rù ẹ má jẹ́ kán fi ẹ̀rù ìyẹn lèmi héètì jù ẹ má jẹ́ kán pé mi gan bá ń pìrìsẹ́ǹtì tẹ́ bá ti ń rí pé mo ti ń sọ̀rọ̀ ẹ̀rù ìjà mi tàn mọ́ ẹ pàkíyèsí mi sí bẹ́ẹ̀ mo ti ẹ pàkíyèsí mi sí yóò yá kò ní yẹ́ ẹlẹ́ẹ̀já fèlè káfídé ládé ẹ bá pín bó bá dénú yín ẹ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín bẹ́ẹ̀ náà ni gbogbo mọ̀ràn yín ẹ máa bá kọ́ fàáyá kó mọ̀ ju 5 lines lọ ẹ lè kọ́lẹ̀ méjì ẹ lè kọ́lẹ̀ mẹ́ta. God bless you and I love you. I'll see you tomorrow by God's grace. Peace. Mo ṣẹ́jú.